ẹ ṣe gbogbo ilé mo kí gbogbo wa o a kú ọjọ́ mẹ́ta and a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún dá wa sí di ọjọ́ ní àsìkò yìí. I think ó ṣe pàtàkì tó jẹ́ wípé tí a bá ṣàdéhùn wọ́n tójú bá kojú kí òun má yẹ̀. Àdéhùn wa ni wípé aago 3 la máa bẹ̀rẹ̀ ìpàdé. Tí a bá dẹ̀ ti dúró fún bí 30 ìṣẹ́jú tí ò bá sí bóyá èèyàn ti pé 10 a máa bẹ̀rẹ̀ ìpàdé yẹn. Tá bá wò nísìnyí láti aago 3 títí di àsìkò yìí wákàtí kan ni a ti fi dúró. So a fẹ́ rọ̀ wá wípé ẹ jọ̀ọ́ àwọn èèyàn tó bá yẹ kó wà lórí ètò lẹ́yìn tí wọ́n sì níbí ẹ bá wa ránṣẹ́ sí wọn, ẹ pè wọ́n kí a fi àsìkò yẹn ká fi ṣe ohun mìíràn tó jẹ́ pé ó tún máa wúlò fún gbogbo wa àti àwọn ọ̀jọ̀gbọ́n ni o àti olóòtú àti bàbá àti màmá àti àwọn èèyàn wa tí wọ́n máa darapọ̀ mọ́ wa, because many people ibi yìí náà ti máa gbọ́ information lálàkọ́kọ́, ẹlòmíì á ṣẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́yìn. Nǹkan tá a decide láti ṣe lénìí ni wípé ẹ bá wa pè àwọn èèyàn, ẹ bá wa pèrò sọ́kọ̀ kan join wa, but in the meantime ẹ jẹ́ ká pe màmá wa the director of the directorate kí wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n á ka ohun tí ó yẹ kí tó wà lọ́kàn wọn nípa nǹkan tí wọ́n fẹ́ bá gbogbo ìpínlẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tó wà lórílẹ̀-èdè Nàìjíríà presently, wọ́n á kà. Tí wọ́n bá ṣe yẹn tán, lásìkò tí à ń dúró de àwọn olóòtú kí wọ́n join wa, á wo fídíò kékeré kan lẹ́yìn. Mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ sọ fún wa, wọ́n ránṣẹ́ Dr. Efúnlẹ̀ ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí wọ́n ní problem láti login and but wọ́n ní táwọn bá lè login àwọn máa join wa and ìyẹn dẹ̀ màmá wa Sandra Fúnpọ̀ọ́lá wọn ní sí pẹ̀lú wa lẹ́nìí, àwọn náà ní ètò tó ń ṣe and yàtọ̀ fún àwọn then brother wa sister wa Barrister Kinu Akínṣọlá, ẹgbẹ́ wọn náà táwọn gbọ̀ngàn dá sílẹ̀, ẹgbẹ́ yẹn náà ó tún ṣe nǹkan lẹ́yìn. So ẹ jọ̀ọ́ àwa tá a wà ń bí ẹ jẹ́ ká ránṣẹ́ pé àwọn èèyàn kí wọ́n join wa, ká má fi ọ̀tá pọ̀lọpọ̀lọ ká má fi pa ejò. Ẹ jẹ́ kí n pe màmá wa kí wọ́n gbà wá nímọ̀ràn. Ẹ ṣé gan. Princess, over to you. Ẹ ṣé gan ni, ẹ má bínú my laptop mi ò mọ nǹkan tó ṣe ń sìn o. Mo kí gbogbo wa pé a kú ìjókòó, a dẹ̀ tún káàbọ̀ sí orí ètò wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀. This is a critical moment and we stand with you in solidarity. The recent attack on Oke-Ode, Kwara State, which claimed 15 lives, including traditional rulers and innocent civilians, is a stark reminder of the dangers we face. Also, we acknowledge your resilience and courage in the face of the adversity. Your history is marked by bravery, valor, and a strong sense of community. Now, more than ever,
it is essential to come together and prioritize security. Our key concerns are compromised security forces. Reports suggest Nigerian security operatives are compromised, and some politicians are allegedly working with terrorists. Also, there is a genocide threat. The Alliance of Yoruba Democratic Movement, AYDM, has alerted the UN Secretary General about the planned genocide against Yoruba people. The third one is international support, which is AYDM urged the UN to intervene, citing the need for Nigeria to uphold indigenous people rights and self-determination. Our call to action is to stay vigilant and informed about local security situation, also to support community-led initiatives promoting peace and security, and lastly, to advocate for government accountability and effective security measure. We stand with you, Yoruba people, in this challenging time. Together, let's work together a safer, more peaceful future. Èmi ni ọmọ yín, Odùduwà gbè yín o, Adéọlá Atayero Ọlámijùlọ. Èmi kò ní dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Over to you, sir. Thank you very much. Eshegon Princess. Just a role reversal today. Kọ̀ọ̀kan ó yẹ ká máa ṣe examination. Màmá wa náà wà ní driving seat. Àwọn náà wà ní driving seat. Àwọn náà máa tó bá tásìkò yẹn. Àwọn náà máa ṣe atọ́kùn fún ètò. Tó jẹ́ pé ẹ̀dẹ̀ mọ̀ pé wọn ò mọ nǹkan ṣe ní ààbò. Tí wọ́n bá ṣe, wọ́n máa ṣe lódindi ni. So, bọ̀ kó tó tásìkò ká máa pe àwọn màmá wa. Ẹ jẹ́ kí á pèrò sọ́kàn. And for the benefit of those who haven't heard what has been going on in the last 1 week in Yorubaland, I have played a video here. It's a very reputable reporter, and he's doing his best in the area of charitable organization and promotion of welfare of citizens in Yorubaland. I speak of no other person than Oriyomi Amzat Tibubuimo Olushi reporting, but the video will be through a third. The video shall be coming through a third party. So, in the meantime, I can play a video Oriyomi Amzat Ki Bubu Akau Kadeli Juro Lori Tasiko Batu. Maybe you can freeze it. Okay. Nínú ìṣẹ̀lẹ̀ yìí àwọn wo ló pa wọ́n? Àwọn Àmọ̀tẹ́kùn ni o, bẹ́ẹ̀ ni àwọn Àmọ̀tẹ́kùn ni. Orí ètò Dr. Oriyomi Hamzat ni wọ́n gbé wá update nípa ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ update ìṣẹ̀lẹ̀ yẹn, wọ́n report ẹ̀ lánàá, wọ́n tún wá mú update ẹ̀ wá lénìí. Gbogbo méjèèjì lẹ máa wò nínú fọ́nrán tí mo mú wá yìí. Ó ṣe ní láàánú wípé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tá a rò pé wọ́n á dáàbò bo aráàlú, tí ìjọba rò pé wọ́n lè máa dáàbò bo aráàlú, ó tún wá jẹ́ pé àwọn náà wá ń pa aráàlú báyìí. Kí ni ìdí tó fi pa aráàlú? Ẹ máa gbọ́ o. Kí ni ìdí tó fi. Pápá ò fúnra, pápá já síná, àjà ò fúnra, àjà jìn. Wọ́n ní tó nílé ò bá fúnra, olè ló máa kó lọ. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n launch Àmọ̀tẹ́kùn. Àwọn Màlàmí ló wà níjọba. Wọ́n ní àwọn Fúlàní kan náà láwọn fẹ́ wà níbẹ̀. Kán máa dáàbò bò wá. Àwọn tí àwa ní ìdàbò kán protect ara wa fún. Wọ́n láwọn fẹ́ darapọ̀ mọ́ wa. A dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀, report tó jáde, àwọn táwọn arrest tí wọ́n lo allocation Lagos State láti fẹ́ fi wọnú ọlọ́pàá. Àwọn tó ń mú nìyẹn o. Àwọn tó ti wà ń bẹ̀ before then nǹkan. Àwọn nǹkan tí mo fẹ́ kí ó wà lọ́kàn gbogbo wa kò lè lè dé. Number 2, ó ti pẹ́ tá a wà nílùú òyìnbó tó lọ fún wa ní oore ọ̀fẹ́ tàrí intelligence. Many of you here will bear witness that
tẹ́ bá pélé tẹ́ bá sọ fún wọn pé nǹkan ṣẹlẹ̀ ẹ ti máa ń gbọ́ information káwọn tó gbọ́. And it's not even different when you have certain intelligence pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan táwọn èèyàn wá sọ fún wa nígbà yẹn ẹ wípé ẹ̀yin lè ń dá wàhálà lẹ́nu lóyìnbó pé àwọn wà at peace níbi pé kò sí wàhálà láàrin wọn. Nígbà tó tún máa bẹ̀rẹ̀ sí ní dáwó pé kí wọ́n lè fi ẹ̀pù àwọn èèyàn, àwọn tó wà níbí àtàwọn tó wà ní Nàìjíríà, àwọn lórí irọ́ náà gbàgbọ́. Níbo ni àwọn náà wà sí? Tó kọ́kọ́ máa kọ ní 30 minutes, wọ́n á gbàdúrà 30 minutes kan tó bẹ̀rẹ̀ ìbò náà wà lẹ́nu. Ó ṣàdì wípé wọ́n ní ìyà ò jẹ́ olóògbọ́n ta ni tíṣà ẹ̀. Ìyà tó ń jẹ àwọn èèyàn wa ń sìn yìí ó yẹ ká fi gbọ́n ni, because ó ti pẹ́ tá a ti ń sọ Yorùbá jí má sùn, ẹ dira o, ẹ dira o, ẹ dira o. Yorùbá ní ó bàyẹ̀ ọmọ tá a bá bí lọ́jọ́ tí ò bá máa wó ṣe. We cannot be ashamed of who we are. We are Yoruba people. Ní Ìlárò, tí ẹ bá dé ìlú Ìlárò, a rí ère Ọ̀nàró tó dẹ̀ mú Àmọ̀tẹ́kùn dání, ó wọṣọ ogun. Tá a bá wá dé ìlú Ìbàdàn, a rí kí n ṣàgbàgbádá gbárí ẹ̀ láṣì ní ti Yorùbá, bọ̀ aṣọ ogun ẹ rí látòòṣà, ẹ rí Ògúnmọ́lá olódòdó kẹ̀lú, ẹ rí wọn tó display àwọn heroes Yorùbá níbẹ̀. Bàbá dé Abẹ́òkúta, a rí ti Lísàbí of Ẹ̀gbá. Ìlú Iléṣà very soon at different places. Tẹ́lẹ̀ tí a wà ńbẹ̀, ẹ rí ti Ògèdèngbé ti rí picture ẹ̀. This is who we are. We are olóògùn. Báwo ni gbogbo agbára bàbá lọ́wọ́ rẹ̀ ló wà? Christian ń kọrin. The Bible says he created light and darkness. All are but one before him. Nínú Bíbélì tí wọ́n gbàgbọ́ ní code wà ńbẹ̀ láti lè ó ní ó dá ewé àti other things fún ìwúlò ọmọ adarí oorun. Fún wa ní Ọlọ́run ló fún wa ní ohun ìfẹ́, fún wa léwé àṣírí tó wà ńbẹ̀. The Bible said in Isaiah, I will give you the hidden treasure of darkness, of secret places. It's hidden, it's in darkness, and it's in secret places. So tí Ọlọ́run bá fún àwọn bàbá wa ní ìmísí tó fún ọ láyé àtijọ́, tá a dẹ̀ tún gbọ́ nínú ẹ̀rí yìí, èèyàn bíi mẹ́ta náà ṣá níbọn nínú ẹ̀rí tá a gbọ́ tán tí ò ràn wọ́n. Which raises the question, kò sí oògùn títọ́ mọ́ ni. Yorùbá ní àìrìn jìnnà láàrá bukí ọ̀kẹ́rẹ́, wọ́n lè ní ìwákùwà àwọn nǹkan tó ń sọnù. Àkọ́bí bàbá mi obìnrin, mo bá wọn sọ̀rọ̀ few years ago. Mo ní bàbá Ògèdèngbé pé ọ̀run àpáàdì ló máa wá sí. Gbẹ́nu ẹ sọ̀rọ̀ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní sòṣe ẹrù kó wà òkè kí n rìnrìn tí bàbá rìn, wọ́n ní kò sí nǹkan tó ń bọ̀. Tó ti bá ní mo fẹ́ ṣe ògùn. Do it. I grew up with people níwájú ilé bàbá Ògèdèngbé gbogbo olùkẹ́ àmọ́yè. Mo ní privilege láti rí pé wọ́n bọ̀ ògùn. Why are we afraid or ashamed of who we are? Lẹ́nu ìgbà tí kíní jáde, arákùnrin kan ti gbé ọ́díò jáde, wọ́n ti share lórí platform. Pé ẹ má jáde lásán o. Recently, ẹ̀gbọ́n mi kan ṣẹlẹ̀. Wọ́n ní mi ń dárúkọ rẹ̀ mi olóògùn oníkìlẹ̀ rí. Ìgbà tí wọ́n wá sílé wọn, wọ́n ṣàṣì gbogbo building náà, gbogbo ìyàrá tó wà ńbẹ̀. Ìyàrá tó ń pẹ̀lú girlfriend ẹ̀ wà ńbẹ̀, wọ́n kọjá abẹ wọn débẹ̀. Ọlọ́dẹ tó ní sílé, wọ́n gbébọn fún kọ̀rọ̀. Wọ́n dú, wọn ò rí dú, bọ̀ wọ́n fi máa nílẹ̀ wọn sá lọ. Mẹ́sẹ̀jì tèmi ni pé Yorùbá jí má sùn, ẹ dira o. Ìwákùwà là ń wá nǹkan tó bá sọnù.
wọ́n dẹ̀ ní àgbà ò ní tán lórílẹ̀ tọmọdé bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹ́. Be who God has made you. Nǹkan tó bá ṣe tó fi jẹ́ kẹ́yìn wà láyé tó ń pa ìran yín run. Ẹ ṣé o. Whatever it takes to preserve your lives, please do it. And nǹkan kan tó tún wà ń bẹ̀ ni pé irú nǹkan tó ń ṣe ní Òkè Ọ̀dàn wọ́n ti ń ṣe ní Kogi pẹ̀lú Kwara for a long time. Ìlú tó bá ti ń gba weapon lọ́wọ́ èèyàn, genocide ló máa ń tẹ̀lé. Ẹ yé kò bọ́n sílẹ̀ fún wọn mọ́. When Buhari was in power, the first thing tó ṣe ni pé àwọn tó ní license ó ní kán lọ ìjọba ẹ̀ ní kán kó ìbọn pẹ̀lú license wọn kán submit ẹ̀. Why? Ẹ fẹ́ gba ìbọn táwọn èèyàn gba license fún. Meanwhile, àwọn ọmọ Fúlàní tó ń dẹran láì ìgbà tẹ́mi kéré igi náà lò. Ẹ wá gbé military assault weapon fún àwọn kan tí ò ní license tí ò yẹ kán ní rárá. Yorùbá, nǹkan tẹ́ bá fi ń dáàbò bo ara yín, ẹ má kó fún anybody mọ́. Ẹ má kó fún wọn mọ́. Ẹ̀kọ́ kan nìyẹn. Then ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa lé wọn tẹ́ bá ti ní wọn, ẹ ti rí wọn tó ti rìnrìn kúrin, ẹ lé wọn kúrò nílùú yín. Wọ́n ní àlejò tó wọlé tó sọmọ ẹ̀ ní kọ́lá wọlé. Tẹ́ bá lé wọn jáde jẹ́ kó kọ́lá àwọn kan máa kó lọ sọ́dọ̀ wọn. Àwọn nǹkan tí èmi fẹ́ gbà wá ní ìmọ̀ràn nìyẹn. And it's a very, very sad situation that ìran akíkanjú tá a jẹ́ a máa bá wa ní position tó yẹ pé orí media àwa ní aláṣẹ ló mọ̀ àti ṣe ara ẹ̀. Thank God for Oríyọmí tó jẹ́ ká mọ̀ gbogbo nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀ tí ì ṣe pàṣẹ mọ̀ àtúnṣe rí pé ó ń bear witness sí nǹkan tí a ti ń pariwo láti ọjọ́ yìí. Gbogbo ẹgbẹ́ ti túká, ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ń wá bí. Ó jẹ wá lógún jura wa lọ ni. We're not in this for money or for promotion. Wọ́n fẹ́ tẹrí gba ni wọ́n fẹ́ wà famous ni. But wọ́n ti ń rí nísìn. It's not about gbogbo ẹ̀ máa parẹ́. Àwa tá a wà ń bí a ní expiry date. Bọ̀ ilẹ̀ ọ̀ gbọ́dọ̀ parẹ́. Ìdí tá a fi ń wá síbí nìyẹn. Ọlọ́run á fún wa ṣe. Ẹ jẹ́ ká sún síwájú. Bàbá ti wà níbí. Àsìkò ń bọ̀ ká bá ní ìlú owó. Àwọn èèyàn ń béèrè owó láti Nàìjíríà. Bọ̀ǹkan tá à ń sọ fún wọn ni pé we are saving our people's money for the raining days. Tóra mọ̀ kó máa dé. So nǹkan tí tèmi ń gbà wọ́n níyànjú. Mo lóore ọ̀fẹ́ láti máa bá àwọn kan tó wà nínú security sọ̀rọ̀. A sọ fún wọn wípé ní ó wà ń bẹ̀ lẹ́ni Saturday, a single person in Yorubaland, if you go to civic center across Yorubaland, tí Wasiu máa play or any other olórin, a single person will spray the musician or the celebrant millions of naira. Millions ni o. At a point, alert náà ń lò. Wọ́n said alert 1 million. Àwọn tó wà nílùú òyìnbó for the benefit of those who are in Nigeria. Mo ti bá àwọn tó jẹ́ bíi olórí sọ̀rọ̀. Àwọn ọmọ yìí tó wà lóyìnbó, wọ́n san mortgage, wọ́n san road tax. Oríṣiríṣi tax náà san níbí, wà níbí. Àwọn ọmọ tó wà nílùú, àwọn bàbá àti màmá wa tó wà tí Nàìjíríà ti ṣẹlẹ̀ sí, bọ́n ṣe ń sẹ́ndì owó sáwọn tó wà nílé. Kán lè róúnjẹ jẹ. Náà sanwó school ọmọ, náà sanwó hospital. They are pensioners. Lára àti ra motorbike for surveillance, security lẹ́nìkan ló gbé tó lóun tà tó lọ fi sọmọ lórúkọ. So for now, àìmọ̀ràn tí mi ń gbẹ̀yìn tẹ́ wà ń lé, ẹ máa ṣe flyer. You're going to do flyers or whatever you can distribute. Ẹ máa lọ civic centers yẹn. Ní every Saturday tó ń ṣe party, ẹ jẹ́ kán rí ẹ̀jẹ̀ àwọn èèyàn yìí tán pa. Ẹ jẹ́ kán mọ meaning. Ẹ máa rí ìṣòwò àwọn tó lówó ní Nàìjíríà, ẹ approach wọn. Torí ọ̀rọ̀ tó ṣogójì, òun ló ṣọ̀ọ́dún wọn. Ohun tó ṣe ọlọ́yàdé, gbogbo ọlọ́yà ló ṣe. Ẹ jẹ́ kó kàn wọ́n o. Ẹ má rò párá lóyìnbó kan wà
tó ṣe san mortgage tó ń struggle àbí bàbá tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ látàárọ̀ dálẹ́ àbí wọ́n ti ṣiṣẹ́ pé pé owó yẹn lè máa dúró dè kẹ́ tó dáàbò bora yín. So bàbá Tàlàbí náà sọ pé àwọn ò ní sí nínú panelist nítorí unforeseen circumstances. God bless you. And Sister Chino has joined us. We appreciate and God bless you and take control of whatever the unforeseen circumstances may be. So, ẹ má bínú. So, ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ dìra yín lámùrè, do what you must do. Ẹ ti wá sórí Yomi, ẹ ti sọ fún, wọ́n ti mọ̀. But bẹ́ẹ̀ ṣe ń kúrò níbẹ̀ yẹn ń sìn pẹ̀lú gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ pe àwọn bàbá yẹn. Bàbá, wọ́n ní kékeré ní màlẹ́ tí ń fọmọ ẹ̀ lọ́tí, ẹ̀yin náà tẹ lóògùn. We sympathize with you. Àwa lè ní ọmọ wa lọ́la. Wọ́n ní eruku òfin náà bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ rọ́pò. Ẹ jọ̀ọ́ ẹ̀yin náà máa fún àwọn ọmọ yẹn lájẹsára irú ìtẹ́ ẹ ní tìbọn fi ràn yín. Kò dáa kọ́ ọmọ ọwọ́ máa kú lówó ọwọ́. Ẹ jọ̀ọ́ ẹ fún àwọn ọmọ yín jẹ o. Gbogbo nǹkan tẹ́yin náà jẹ sára tìbọn ọ̀ràn yín tàdá ọ̀ràn yín. Ẹ fún àwọn ọmọ. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Wọ́n tọmọdé bá mọ wọ́wọ́ ẹ̀. Bàbá báwo lẹ ṣe tìbọn fi ràn yín. Ẹ fáwa náà. Ìlú tákọ ní bá wà. Irú nǹkan báyọ̀ ní ṣẹlẹ̀. Nípa tàwọn Fúlàní, àwọn Ṣọlágbẹrú, wọ́n dìtẹ̀ má dìtà Àfọ̀njá, ọ̀rẹ́ best friend ni wọ́n. Tó ojú ò fẹ́ rẹ̀ kù. Wọ́n ní tókìlò lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Fọlágbẹrú òkè ṣúnà nílọrin. Orúkọ tó ń ní táwọn èèyàn dẹ̀ mọ̀ pé ìdílé ọ̀dàlẹ̀ ni wọ́n, ìran ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn náà wà ń bẹ̀. So kò ní òsílẹ̀ Yorùbá. Wọ́n kàn ní ìfúnra lóògùn àgbà. Tẹ bá dẹ̀ ti rí wọn báyẹn, ẹ jọ̀ọ́ ẹ máa lé wọn kúrò láàrin yín. Kò jù yẹn lọ. Ẹ jẹ́ kí n pe bàbá wa bàbá wa Apostle Raphael Adébáyọ̀ kan bá wa ṣètò ìṣúná kí a tó introduce àwọn tó bá kù as panelist. God bless you. Bàbá Adébáyọ̀, over to you, sir. Ẹ kú àsìkò yìí o. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́ ibi tá a ti ń gbọ́ wa. Ọlọ́run Olódùmarè máa dó tiwa o. Máa ṣamọ̀nà wa o. Àní gbèrè ẹ̀tẹ́ ní kọ́tà ń ṣe o. Ọlọ́run tó rìn àwọn ara wa náà lọ́wọ́. Fẹ́ kí gbogbo wa ní o. Investment tó dáa tẹ̀ ń ṣe ní every week weekend báyìí kò ṣe kéré o. Tí o bá síyàn kò sí jọ o. Àwọn olóyìn ló náà ni pé la fi sọ pé a ní ìjọ so ẹ ṣe gidi gan o. No kò sí time tí a lò níbí tí o count because kí àbá lè mú ara yẹn tó dún bí ní every week ni so àti rẹ ọ̀pọ̀lọpọ̀ wa àti dàbí àwọn ẹgbẹ́ ìkú náà tó gbé wọn tẹ̀lé mítì wọn ọ̀pọ̀lọpọ̀ wọn láàgbọ́ wọn mọ́ tó gbé kíni kò wọ́n ṣe dẹ́kun ṣe nìyẹn. Àmì bí mo ṣe wọ láàárọ̀ ìmú ti pé gbogbo ọlá ní sẹ́tà ń ṣe tí gbogbo bá ṣe dáǹsì dáadáa tàbá ṣe tó bá fojú mọ́ on our own line ẹgbẹ́ ò ní dàrú lẹ́yìn Yorùbá máa lọ síwájú sí so gbogbo ọlá ní iṣẹ́ tí à ń ṣe àwọn tó jẹ́ panelist wà tó gbé ọ́fíìsì àná wọn wà tó ń bá sọ̀rọ̀ àmọ́ rírì yín o ìmọ̀ yín ọgbọ́n yín kò ní dí ìbàjẹ́ o Ọlọ́run Olódùmarè adẹ́màdó tì ní. Then you are creating a legacy, you are creating a record that year to come ọ̀yà máa wo máa gbọ́n tẹ̀ ń ṣe so ẹ ṣe gidi gan adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run Olódùmarè àmàdó tì yín o àtẹ̀yìn àtìlẹ́yìn ẹ ṣe gidi gan and those in the secretariat that they are managing our programs ẹ ṣe gidi gan adúpẹ́ o Ọlọ́run Olódùmarè máa dó tì yín o àwọn tó máa ń ṣe organization wọn kì í ṣe thousands àwọn díẹ̀ náà ni wọ́n máa ń wà tó máa ń create leadership once they manage very, very well when the time comes many others will join pẹ̀lú express mi ní directorate mo rí pé àwọn tó ń fẹ́ràn wá pọ̀ gidi gan ẹni tí a ta pa a ní need báyìí wọ́n lè ṣe need to come around to support us to make it happen and wọn náà tàjẹ̀ ní ọ̀rẹ́ ojúlùmọ̀
though they are not here with us every week, I'm glad they are part of us. Our key one, Ọlọ́run máa dó túbọ̀. So ní àárọ̀ yìí, ká kọ́ again, kí a lè give. When you give continually to an organization, it shows that the organization is living. When the money enters the account every day, it shows the organization is a living one. That is why it's not the amount that matters. It's the commitment, regularity. So, just like Barrister just alluded, we are not in position to give anybody any money outside America for now. Why? There's no need to do so. It's a time to build up our account, to build up ourselves, to be ready intellectually and every area. So now, anything we can do to encourage our to let it generate a work, we can do that one for them. But the amount of money coming in has come down low drastically. We are not complaining, but that's just the way it is. But any amount of money that we contribute, very important. Our process of management of funds has not changed. We have the director of directorate, we have the board of trustees, that anytime we want to spend any money, no matter how small it is, we go through all the steps for proper auditing and accounting. Because into Bali manage $10, from $10 million, so that's the way it is. So that's why we're managing it. That gives us confidence that any amount of money that we are giving is safe, is secured, and is a foundation that prepares for our tomorrow. So at least we don't belong to a place where people just lie to just create unnecessary anxiety or program to take away money. That is a very, very good thing. So they come and give. Just about you to pull out give, can give. Just about the lot give, can give. But let's just keep on giving. And ní jẹ́ pé káwá jẹ́ àwọn tí ó wá tó lọ ń lò láti tún lè Yorùbá ṣe kó wá jà tí ìgbádùn wa dé kan wà kún àríwá kò ní bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè àjẹká jẹ́ ní nǹkan tá à ń ṣe. Àmọ́ wa jẹ níbẹ̀. Àwa náà kàn wá balẹ̀ bí àárín ẹ̀ṣẹ̀ rí nìyẹn. They want to say one statement. One thing tí a lè ṣe nílẹ̀ Yorùbá náà individually ó sì pọ̀. In investment, àwọn ilẹ̀ wa tó wà káàkiri ní àwọn villages wa àná ń gbà àwọn tá a wà níbí náà kí a máa extend láti lọ gba ilẹ̀ yẹn láti máa ra àwọn ilẹ̀ yẹn tábà ra àwọn ilẹ̀ wọn yẹn a lè mú a lè fi máa dáko ọ̀ká gbìn ọ̀pẹ síbẹ̀ kàṣíkan síbẹ̀. So that no Yorubaland, it's time for us to make sure pé káwa náà máa ká tiẹ̀ máa ká máa ra wọn. I went to Nigeria. I traveled from Lagos to Oyo State, to Osun State, to Ekiti State. Mo wá rí pé àwọn èèyàn wọ́n ń ṣe nǹkan báyẹn, wọ́n á ra ilẹ̀, wọ́n á gbìn ọ̀pẹ síbẹ̀ lọ. Wọ́n tí mo rí àwọn Chinese wọ́n ti ń rush ilẹ̀ wa gan and different areas. So kàn lè máa sọ̀rọ̀ kí àwa sọ pé a ṣe kankan. So ẹ jẹ́ kí a ṣe yẹn ká lè is part of what you have to do. So ẹni tó wá lónú wa tó ra ilẹ̀ tó pọ̀ tí a lè lò because tá a bá ra ilẹ̀ wa ní ìsẹ̀yìn tó mọ̀ lọ́ máa rà àdé nípa rẹ̀ lọ́la. So ìyẹn ni nǹkan díẹ̀ tí mo rí gbà tí mo lọ sílé. So ẹ jẹ́ ká ṣí bẹ́ẹ̀ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Finally, our giving is unique. Ẹ jẹ́ ká máa give. Bro, kan wà lórí platform wa ń sìn mi fẹ́ dárúkọ ẹni wọn kan. Every time no man give. Mo rántí bàtà wọn tó yí tá a sọ fún wọn lọ́pọ̀ àwọn ẹgbẹ́ yìí tó wọ́n jọ ẹgbà yẹn. Wọ́n dẹ̀ wà committed in everything. Àdúrà tí wọ́n ń ṣe fún tán ní ojoojúmọ́. Mo ní ilẹ̀ Yorùbá máa ṣàdúrà fún yín o. Wọ́n give. So mi ò fẹ́ mention orúkọ ẹni kan but bó ṣe ń wọlé mi ní access sí àkáǹtì yẹn kò dẹ̀ máa ń wò
èlò wọlé ní báwo ṣe ń give, so I'm impressed. So ẹ jọ, no matter how little, the only way ta ní paper account wa àwọn ṣẹjá wọn ṣe lórí ẹ̀. For paper is like the money in the paper is just not regular the way it used to be before. So, and they are working on it, and I know they're going to finish with it. So, brother, ṣe rí nìyẹn ṣe wá give ẹ ṣe gidi gan. Ìpàdé òní á dá o, á kọ́gbọ́n, á dẹ̀ lọ sókè sí. Bó ṣe rí nìyẹn o. Nílùú wa gbé wa ẹ ṣe gan. Thank you very much, Baba. Ẹ ṣé gan, thank you. And a máa pè yín sórí panelist because gbà ní tán lórílẹ̀. And àwọn bàbá wa inú wọn á dùn pé bàbá òkú bàbá wà láàyè bọ̀ bàbá tún délé. So ẹ̀yin náà máa wà lórí àwọn ọ̀jọ̀gbọ́n yẹn lẹ́yìn. Mo sọ pé kì í ṣe pé bóyá ní engagement ẹ pé ẹ̀kan fẹ́ títí sá lọ. No, mo wà ń bí. Ok, Olúwa ṣeun. Ẹ má jẹ́ kí n gbà á lásìkò. Mo fẹ́ welcome àwọn bàbá wa àti màmá wa. Àwọn bàbá àti màmá wa Oyèlọ́lá. You're welcome back. God bless you. We love you. We appreciate you. We miss you. And we thank God for the privilege of you being amongst us today. Ẹ ṣé o. Ẹ ṣé Thank gan. you so much. Ẹ̀mí àgbẹ̀ ló kó lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, thank God. God bless you, sir. Ẹ jẹ́ kí n pé àwọn olóòtú tí wọ́n wà lórí ètò yìí. Ó jọ mí lójúmọ́ pé Sister Tinú náà ó lè má pẹ́ kan tó lọ. But ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Kí n pe Sister Tinú, ìyàwó Dókítà Akínsọlá. Mo pè yín o tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi pé mo rí pé ti wà nínú ọkọ̀. Ẹ ti ń lọ bí tẹ́ ń lọ. God bless you. Ẹ jẹ́ kí n pe ìyálòde tí mi náà mọ̀ pé wọ́n wà ní ó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyálòde, mo pè yín náà o. Mo pè yín ìyálòde. Náà káàbọ̀. Ẹjọ́ ta ló tún kù tí mo miss tí wọ́n wà ń bẹ̀. Dr. Yufulem ti wọlé. Tí wọ́n bá wọlé torí wọ́n ní problem pẹ̀lú login. Tí wọ́n bá wọlé, àá pè wọ́n. Ẹ jẹ́ kí n wá pe ẹni tí wọ́n máa ṣe olóòtú ti tèmi. Ìyá wa. We don't take anything for granted. I will say this on numerous occasions. Anybody tó bá mọ bí iṣẹ́ wọn ṣe rí, á mọ iṣẹ́ tí a máa dúró àbí kó drive for hours kó tó délé pẹ̀lú gbogbo ẹ̀. Wọ́n á sì pàpà yọjú síbí. Ọ̀rọ̀ Yorùbá kò ní sún wa. Agbára ìgbàlá Ọlọ́run á dẹ̀ sọ agbára wa aṣọ di ọ̀tun. I present to you Mrs. Olawumi Akwete. Over to you. Ẹ ṣé o, barrister. Thank you so much. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbọ́ ohùn mi? Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mo dúpẹ́. Mo kí gbogbo wa pé a kú ìjókòó láti ìgbà tí a ti bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a tún pọ̀ sí ju ìgbà tá a bẹ̀rẹ̀ sí gbóhùn sí afẹ́fẹ́ lọ. Mo kí gbogbo wa níbi gbogbo tí a ti ń darapọ̀ mọ́ ìpàdé tòní. Pàápàá àwọn tó máa jẹ́ panelist fún èní. Bí a ṣe máa ń ṣe níjọ́ mẹ́jọ mẹ́jọ náà lélẹ̀ pé ọ̀rọ̀ tó ń lọ a máa ń gbé yẹ̀wò láti kọ́ ẹ̀kọ́, láti dá àbá fún àwọn tí wọ́n bá fẹ́ gbọ́ ohùn wa nítorí wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Òun náà la fi dá Ilẹ̀ Ifẹ̀. Ọ̀rọ̀ tó sì pa wá pọ̀, òun náà ni ọ̀rọ̀ ilẹ̀ wa. Mo rò pé gbogbo wa la ti máa rí kókó ìpàdé tòní tó jẹ́ àkọlé fún ìpàdé tòní. Òun náà ni a fi ṣe ọ̀rọ̀ tó ń lọ. Ó dẹ̀ dá lé lórí fídíò tí wọ́n ti fi hàn wá nígbà tí a ṣí ìpàdé lórí nǹkan tó ń lọ lórí ilẹ̀ wa náà ni nínú ilẹ̀ Yorùbá. Ìbéèrè la máa ń béèrè
tí a fi ń fi omi jomi toro ọ̀rọ̀ pẹ̀lú àwọn tí a pè wá. Barrister dẹ̀ ti ṣe àfihàn àwọn màmá wa àwọn bàbá wa tó máa bá wa sọ̀rọ̀ lónìí. A ò rí ọjọ́ músolókùn nítorí náà màá bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ máa fi orí jì mí o, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi àwọn ìbéèrè wọ̀nyí ṣọwọ́ sí mi. Èdè Gẹ̀ẹ́sì náà ni màá sì kà á, ṣùgbọ́n àwa lè dáhùn ká lo Gẹ̀ẹ́sì ká lo èdè wa. So gbogbo wa náà ni Ọlọ́run fún ní etí èdè, a gbọ́ ti Gẹ̀ẹ́sì definitely a gbọ́ tara wa a sì lè sọ. Ìbéèrè àkọ́kọ́ òun náà ní what evidence exists to demonstrate that the attacks in Okeode or Okeodo, ẹ jọ̀ọ́ correct me, what is the, torí mi ti ẹ̀ gbọ́ orúkọ ìlú yẹn rí ní tèmi o. Ọdẹ as in hunter. Òkè ọdẹ wọn yan díẹ̀ wọn yan lórí òun ló ní ó jẹ́ lè pé. Ẹ ṣé Barrister. Òkè ọdẹ. What evidence exists to demonstrate that the attacks in Okeode and other parts of Yorubaland form parts of a systemic pattern rather than isolated local incidents? Màá bẹ̀rẹ̀, ẹ má ní mo ṣe partial o, ọ̀dọ̀ màmá wa ni mo ti máa bẹ̀rẹ̀. Màmá wa Amòye Akínṣọlá. Màá ka question yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Ẹ ǹlẹ́ sísá mi, ẹ káàárọ̀ gbogbo ilé. Amòye lọ́hùn àwọn bàbá Raphael àti dáàdì àti mọ́mí Oyinlọ́lá àti Barrister, gbogbo ẹ̀yin bàbá mi màmá mi tẹ́ wà lórí ìkànnì, ẹ̀yin lámòye o. Amòfin lèmi o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Welcome our Lagos Goro. Mo ń try láti mòye ni o, mo ń kọ́gbọ́n lọ́dọ̀ gbogbo àwọn bàbá àti màmá àti even títa Yẹ́misí, mo ń kọ́ òye lọ́dọ̀ wọn gan pàápàá. Àwọn ìyálóde. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ gbogbo ni àbí ẹ káàsán ni. Ẹ má bínú, I'm in and out and I may not be able to dúró pẹ́ ní orí ìkànnì, but bó bá ṣe gbà la ṣe máa ṣe léèní. Ẹ ṣé. Mo ka question yẹn, mo gbọ́ nǹkan tẹ́ sọ. It's very uncanny and unfortunate pé àbára wa níbí báyìí again. Kí Ọlọ́run Lódùmarè kó dẹlẹ̀ rere fún àwọn tí àṣìṣe àwọn tá fi ìjọba lé lọ́wọ́, tí àṣìṣe wọn àti àìmọ̀ọ́ṣe wọn tó fa ìbànújẹ́, ìpòrúru ọkàn àti ìdàrúdàpọ̀ tó ń fà á sí àárín sínú ẹbí àti nínú ìlú. Kọ́lọ́run kó jọ kó bá wa bá gbogbo àwọn aráabí yìí wí, kó dẹ̀ tu gbogbo ẹbí tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n fara pa nínú wàhálà yìí àtàwọn tó jẹ́ pé wọ́n kó wàhálà bá as a family. Kọ́lọ́run kó jọ kó tù wọ́n nínú, kó fún wọn lálàáfíà lọ́kàn wọn, kó fún wọn ní ìbàlẹ̀ ọkàn àti ìfàyàrán tí wọ́n máa lè fi lè bear losses yìí in the mighty name of Jesus. Question tẹ́ béèrè is very on point, and èmi feel pé us as ìjókòó pàápàá máa ń sọ kinní all the time tí wọ́n bá ń béèrè questions àbí tí nǹkan bá wá ṣẹlẹ̀ sórí nǹkan tí directorate Yoruba Nation Global Directorate, I'm talking in terms of the organization, nǹkan tá a ti ṣe, tá a ti sọ̀rọ̀ nípa, tá a ti try láti fi ọ̀nà fún, like advice, instruct, ká sọ wípé ká gbà wọ́n nímọ̀ràn wípé báyìí náà lè ṣe fún wa nínú ìlú kó tó di wípé gbogbo nǹkan yẹn máa ń ṣẹlẹ̀. Níṣẹ́ ló dàbí pé granny mi máa ń sọ nǹkan kan wá ní tí n bá ń woṣẹ́ ó mọ̀ ọ̀tà,
So because she has that foresight and hindsight when she projects things ọmọ ibi ni kiri máa já sí and àwọn àgbàlagbà really lè máa mọ ibi tí nǹkan máa já sí àwọn àgbàlagbà tó wà lórí Yorùbá Nation Global Directorate wa wọ́n ti rí kíní yẹn ahead of time wọ́n ti advice wọ́n ti help wa but etí ìjọba ó kú àtàwa míì náà nílé bẹ́ẹ̀ etí wa kú kò yé wa nǹkan tó ń bọ̀ lọ́dọ̀ wa ó dẹ̀ ti wá dé sìn a lè dẹ àwọn tí mọ́ à ń láti dìde ká gbára wa kalẹ̀. Question tẹ́ béèrè is so simple but ó pín sọ́nà oríṣiríṣi and question náà ó dá lórí pé kí ló fún wa ní ìdánilójú wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ìjàmbá ìpànìyàn ìpayín keke gbogbo ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá wa àti nílẹ̀ Nàìjíríà generally pé kì í ṣe wípé ó jẹ́ wọ́n pe kíní yẹn kí lẹ ti pè like ethnic cleansing. No, not even ethnic cleansing, sir. Systemic killing. It's not an isolated case. Kì í ṣe nǹkan tó kàn ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ó ṣèṣì ni kò ṣèṣì. It's systemic. It's an orchestrated action. Tó jẹ́ wípé àwọn tí wọ́n ń ṣe wọ́n ti rò àròjinlẹ̀ yẹn. Unfortunately, àwa tó ń gbé ṣùwà bá tó ń gbéra nìyẹn wá bá àgbáradì. Kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé òkè ọdán yìí àbí òkè ọdẹ tẹ́ ń sọ yìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Kwara kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. In fact, instances ní Kwara ó ti wà very profound and consistent léraléra ni wọ́n ń ṣe nísìn láti jẹ́ ká mọ̀ wípé kì í ṣe wípé wọ́n fẹ́ ṣe wọ́n ṣèṣì ni kò ń ṣe pọ́n ṣèṣì wọ́n ṣèṣì. Evidence kan tẹ́mi máa kọ́kọ́ náwó sí òun ni tó ṣò pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kínní ni pé of course ìran wa ni bàbá Raphael sọ lẹ́ẹ̀kan ní ethnic cleansing gbogbo ibi tí kínní ti ń ṣẹlẹ̀ gbogbo ibi tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá ni ṣùgbọ́n tí wọ́n pín sábẹ́ ọ̀dọ̀ àwọn authority àwọn Fúlàní tí wọ́n dẹ̀ ń fẹ́ kí àwọn kábíyèsí baálẹ̀ wọn kí wọ́n sọ pé àwọn ò kì í ṣọmọ Yorùbá ipò ọmọ Fúlàní làwọn. That's number one. Nítorí pé wọ́n rí pé àwọn yẹn ò gbà. Number two, which is the egregious one. A gbọ́ wọ́n sọ fún wa àwọn tó ṣẹlẹ̀ sí àtàwọn tó jẹ́ ọlọ́dẹ àtàwọn tó mọ̀ nípa pé tán gba ìbọn àti gbogbo nǹkan tí wọ́n lè fi ṣagbára lọ́wọ́ wọn. A rí gbọ́ wípé wá kó àwọn ọ̀bọ̀n àti gbogbo nǹkan tí ẹ sọ wípé kán máa fi defend ara wọn. Olórí ọdẹ Fúlàní Miyetti Allah tẹ́ fi ṣọ́ àwọn aráàlú tẹ́ ń fẹ́ràn ṣólógbò. Ẹ sọ ìyẹn is another reason. Ẹ sọ fún wọn wípé kí wọ́n wá gba ìbọn wọ́n wá gba gbogbo nǹkan táwọn yẹn fi ń ṣagbára lọ́wọ́ wọn. Ẹ sọ pé ẹ ń lọ tún ṣe. Ta ló ń gbàbọn lọ́wọ́ yàn ní military even military cantonment tó bá distribute rifles fáwọn èèyàn kán tó ní pé òkè ẹ mú wá ká wá tún ṣe they have to give you a substitute eléyìí tó máa lò pending the time tí. Àbí ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Pending the time tí wọ́n máa kó èyí tí wọ́n ń lò gangan tó jẹ́ permanent wọn yẹn tó máa kó fún wọn but you left them defenseless knowing you are fully aware wípé wọ́n fẹ́ wá ṣọṣẹ́ níbẹ̀ yẹn again and that is not isolated in the sense pé that same thing is a common scheme tí wọ́n ń lò is an identity crime non-commit the same way ni wọ́n ṣe ń ṣe
tán bá ti lọ tán ti lọ gbàbọn lọ́wọ́ àwọn èèyàn wọ́n á pa wọ́n ó máa di bíi kí wá ṣe báyìí. in few hours ẹ rí i pé àwọn eléṣù yẹn wọ́n ti dé wọ́n ti gbé sùnwọ̀n mọ́ wọ́n ti dá gbogbo bẹ̀rù wọ́n ń pa àwọn olórí àwọn tó fi jẹ ọlọ́dẹ àti olórí bíi security outfit ní agbègbè ẹ kọ́kọ́ mú wọn kúrò lọ́nà ẹ ṣẹ̀ṣẹ̀ wá dé sọ́dọ̀ àwọn tí wọn lágbára tí tẹ́tí gbàbọ́n tẹ́tí gbọ́bẹ́ tẹ́tí gbàgbọ́ nǹkan tí wọ́n lè lò lọ́dọ̀ wọn. Tẹwà dáadáa gbogbo lé ńkọ́. Sista Yemisi ìjọba wọ́n pè wọ́n sọ̀rọ̀ fún wọn wọ́n bá wọn sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan ní bàbá ní kọ̀ọ̀kan ní bàbá wọ́n kọ ló lẹ́tà sí wọn wọ́n pè wọ́n ṣe gbogbo ẹ̀ níṣẹ́ ni wọ́n kọ tí ikú síjọba tí àwọn èèyàn ní àwọn èèyàn yìí náà dẹ̀ fún yín ní agbára tẹ́ ń lò because power belong to the people. Àwọn èèyàn náà submit social contract wọn sí yín ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ẹ ń fi Fúlàní ẹ ń fi ṣọ́ Yorùbá. Who does that? Ẹ ṣé. Ẹ ṣé màmá wa inú màá fẹ́ kí bàbá wa Raphael káwọn náà dáhùn sí ìbéèrè yẹn. Okay. Mọ́mi wa lọ́yà barrister Tinú ẹ ṣé gidi gan ẹ ti lè sọ̀rọ̀ gidi gan láti open it up. So this is àwa tí meeting yìí wà very important and to record it fún àwọn ọmọ wa láti gbọ́ láti mọ nǹkan tó ń lọ. We Yorùbá àti túra sílẹ̀ àti gba àwọn èèyàn àwọn tí ẹ̀ka gbà mọ́ra àti gba àwọn mọ́ra ìyá rẹ̀ ti ń jẹ́ wá tipẹ́tipẹ́. Samuel Ajayi Crowther kò ń ṣe slave àwọn British colonial master ara wọn slave Fúlàní ni wọn tí wọ́n release so Fúlàní ti ń kó o ti ń ṣèwé ẹrú tipẹ́tipẹ́. Of recent la gbọ́ ní the real history Ọ̀yọ́ lórí platform yìí ó ní bàbá Oyèfúnlẹ̀ sọ fún wa pé Ọ̀yọ́ tá à ń wí sí o before a ní Ẹ̀gbá a ní Ìjẹ̀bú a ní Ìjẹ̀ṣà but after tí Samuel Ajayi Crowther tó codify language wa sí bí síta ní kọ́ńsítàdínkà tó translate kìíní sí Yoruba language so now we now have one language to go and law school at Maka. Then it become popular and now we now realize pé Ọ̀yọ́ tá à ń sọ lẹ́nìí the first Ọ̀yọ́ àwọn Fúlàní wọ́n ti túká bọ́wátá that the Ọ̀yọ́ tá à ń lẹ́nìí sìn báyìí sìn they were once a tenant ní Ògbómọ̀ṣọ́ before kóyá kan tó lọ and it was stated that okay at that time àwọn àgbàlagbà Yorùbá pé ẹ jẹ́ ká sọ ìlú Ọ̀yọ́ yìí o gbọ́dọ̀ parẹ́ so from Ọ̀ọ̀ni wọn the Yoruba come together defend it and even on this platform Baba Oyèfúnlẹ̀ sọ fún wa pé aládàládé Aláàfin Ọ̀ládé Adé Aládégún he explained to us on this platform pé because of the powers and the dignity of Ọ̀yọ́ but because of war it been scattered so now let's now confer this power on this the systemic disruption ilẹ̀ Yorùbá ó ti wà tipẹ́tipẹ́ ó dẹ̀ continue tipẹ́tipẹ́ now they plan to make sure pé from Sokoto to Lagoon that to take it over and now we now have another tribe the Igbos now this way Lagos no man's land so we are endangered species and the killing in our land is systemic it's not arbitrary. Now we know the history of Ilorin. In Kwara State, about 2/3 of Kwara State today, they all speak Yoruba. They are Yoruba people. Àwọn gómìnà, àwọn Ọ̀fà, gbogbo wọn, even Ilorin Ogun, Yoruba ni. But that don't govern wa, and Fulani don't govern wa.
And now they confuse them. Okay, well, you are not Yoruba. And all those raping and tamarind, all this continue every day. Raping our children, polluting us. So this thing is well established. So the they are quickening it now. I want to jelly that wants you come to power, come by like they did in South Kaduna. In South Kaduna, between only one minister, I want to one in South Kaduna, to only mention that place. I want to the Emirates. This governor also now you may not be an Emirates. You can continue what you are doing before, but they have turned it to Emirates. So now we have it known as an Emirates. I want to tell you about we are part of it now. They are not going down to kill them now. What do? We just have to know if we can continue campaigning. Can a strategy of making sure we're established? Come on, we are lotter. Come on. I tell my children, you are going to invest when you have money, when you begin to work. You are not going to invest all your money in this country. Go and invest back home. Buy the land, buy this thing. You may not live there now, but go and take control of resources. If Chinese can do it, why not us? So, like the question said, it's not arbitrary, it's systemic. They want to make sure that a law, Kwara State is now full-fledged Yoruba nation. Because I'm full-fledged Fulani. Because what has been happening, táàrí àwọn kọ̀kọ́tà àwọn tó jẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n wà ní government ní Kwara State tó ń lọ sí and the campaign tó ń lọ it's like I want to get it back. I get it back. Wọ́n bẹ̀rẹ̀ nìyẹn by killing, by scaring people so I can be afraid not to go back to that place again. So I totally agree pé tó ń lọ is genocidal, is total. They want to kill us off, scare people so can run out. Do you know how many of us have been run out of our villages? Àwọn ilẹ̀ wa ń kọ́ wọ́n ti rà mọ́ wa lọ́wọ́. Bó ṣe nílẹ̀ Yorùbá ló ṣe ní Edo State. Àwa la pọ̀ nílùú òyìnbó. Bàtà tó bá ti fi gbó ilẹ̀ dáàdì wá sílẹ̀ nìkan, ta ló gbalẹ̀ yẹn lọ? Ta ló gbalẹ̀ yẹn? Àwọn kan ló gbalẹ̀ yẹn. And those land now, they are for sale. Look at if not for àwọn kan bí Adébóyè àti Ìdẹ́pọ̀ tí wọ́n rà lẹ̀ rẹpẹtẹ. We can go and buy land in the villages and take over because it will be a strategic this is because one fair power. We must have our own land, secure it, and make sure that nobody go there and do anything. So it's genocidal, it's systemic, it's planned, and we have evidence of it. The evidence is what is happening in York. The evidence that we Kwara State today, that's the evidence. We don't need any evidence. So they must not repeat the same nonsense. It's now we have to go back to we have to go and read the book again and see how can we now look at it. It may not be like we do those days, but we can raise a new confrontation to go and confront them and make sure these guys don't come and take our land again and kill us off because they are determined to kill and they will not stop. They will not stop killing. So it's now time to raise up our own children that can be bold-faced and tell them, give them 7 days to live, scare them off too, like that. So it is genocidal and systemic. Thank you. Ẹ ṣeun bàbá wa Raphael, mo kí mọ́mì wa náà barrister Tinú Adé tí wọ́n ti ń gbóhùn sáfẹ́fẹ́. Ọpọlọ yín ò ní ìjọba ní agbára Ìdùmarè. It's obvious pẹ̀lú àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe wípé evidence wà pé kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, kì í ṣe pé wọ́n yàbá láti ṣe, ṣùgbọ́n ó wà systematic, is planned, it's not pé ẹja kan ṣe bẹ́ẹ̀. So ẹ fi Kwara nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́ ẹ fi ṣe àwòrán wípé ara evidence ni. Èyí náà lílọ létẹ dé ẹ fojú ba àwọn nǹkan kan tẹ́ dẹ̀ tún fi ṣe àpèjúwe pé láti buttress point yín wípé ó ń ṣẹlẹ̀ o, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o, tá a bá dẹ̀ lajú wálẹ̀ ó sì máa ṣẹlẹ̀ sí lọ. Ẹ ṣé púpọ̀.
Lórí ìbéèrè yẹn náà máa kọjá sọ́dọ̀ ìyálóde màmá mi Yẹ́misí wá dáhùn sí Ògúnlànà. Màmá ẹ bá wa gbóhùn sáfẹ́fẹ́ lórí ìbéèrè yìí náà ni ní ṣókí. Torí ìbéèrè míì ṣì wà tí ẹ tún béèrè yẹn béèrè ẹjọ. yes. Wọ́n ní what evidence exists to demonstrate that the attacks in Oke-Ode and other parts of Yorubaland form part of a systemic pattern rather than isolated local incidents. What evidence exists pé nǹkan tí wọ́n ń ṣe yìí àwọn pé kì í ṣe pọ́nkàn yà lọ́ba is planned, is systematic. Kí ni àwọn evidence? From the video tí wọ́n gbé sí, èmi look at it like premeditated incident. Kò kí ń ṣe pé bóyá ó kàn ṣẹlẹ̀ lójijì àbí pé wọn mọ nǹkan tó ń ṣe. They know what they're doing. Because ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n ní olórí ọ̀dọ́ ó ní wọ́n wá bá àwọn pé nígbà tó dẹ̀ wá bá wọn ipe wọ́n sọ òun sọ fún wọn pé kàn padà lọ pé kí wọ́n má ṣe anything for now káwọn find out. Then they came back. Ìgbà tó tún bẹ̀rẹ̀ sí ní pààyàn wọ́n tún padà lọ wọ́n tún padà wá lọ reinforce wa. So it is something that is something tó ń rò pé àwọn fẹ́ lọ ṣe kó ń ṣe pé bóyá wọ́n kàn pàdé ara wọn lọ́nà pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. So like nǹkan tí sísà mi ti sọ ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí barrister Ògèdèngbé náà say something about it pé èní ìkọ́ ni kinní tí ń ṣẹlẹ̀ bó ṣe gba Kwara náà nìyẹn. I'm sorry ṣé rí Ọ̀yọ́ state àti Ọ̀ṣun state ọmọ Fúlàní pọ̀ jù láàrin wọn. Tẹ́ bá rí irú àwọn incident tó ń ṣẹlẹ̀ yìí bí àwọn wọ́n ṣe ń operate àwọn Fúlàní tó wà ní Kwara wọ́n ṣe ń operate bẹ́ẹ̀ náà ni àwọn ìlú méjèèjì yìí ṣe ń operate. Mi ò wá mọ nǹkan tí ó ṣẹlẹ̀ because as far as èmi wà concerned àwọn governors wa méjèèjì they're Yorùbá they're not Fúlàní. A ní àwọn ọba tó jẹ́ Fúlàní bí Olúwo ọkọ ti fara ẹ̀ fún Fúlàní whichever ẹ̀ta ní àwọn ọba tí wọn kì í ṣe Fúlàní. Kí ni reason tí gbogbo àwọn nọ́sẹ̀sì àti tó máa ṣẹlẹ̀ àjọ ti Kwara. Ìyálóde ẹ ti fẹ́ máa lọ sínú ìbéèrè mi o. Okay. All right. Lórí yẹn. Second question ọ̀dọ̀ yín ni màá wá ti bẹ̀rẹ̀. Ó máa bẹ́tà torí mo fẹ́ wọlé lọ́sìn. Torí òtútù mú mi níta mo bọ́ síta bí tí wọ́n ti ń ṣe nǹkan torí ariwo pọ̀ jù bẹ́ẹ̀. So ìbéèrè kejì ni pé how do this nígbà tá a ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í ṣe pé wọ́n yàbá ni ó ń ṣẹlẹ̀ ní déédéé how do these repeated attacks reflect a broader strategy of displacement, land seizure, or demographic change in Yorubaland? Bàbá Raphael ti mẹ́nu bà lára. So but that's the question tí mo fẹ́ kẹ́ attack nsìn starting with you ma. Okay. Ṣé mọ̀ pé àwọn Fúlàní wọ́n ní strategy tó jẹ́ pé tó bá fẹ́ gba ilẹ̀ ní onílẹ̀ wọ́n ti máa operate. A mọ̀ pé ìrọ́pọ̀ nínú ìrìnàjò wọn. Everybody now must have known what is happening now. Tó bá ti fẹ́ gba ìlú àìmọye ìlú bí 20 something villages náà ló ti sá kúrò àwọn Kwara ló ti sá kúrò ń bẹ̀. So bó ṣe máa ń ṣe nìyẹn. Tí àwọn tó bá wà ń bẹ̀ tí wọn bá lè kojú wọn dáadáa wọn máa jẹ lọ. They did that in Borno. They did that in Plateau. So the system tó fi ń gba ilẹ̀ nìyẹn ó wá kù sí ọwọ́ wa.
àwọn tí kìíní yẹn ṣẹlẹ̀ sí, I will not lie to you, I was crying nígbà tí ìyá kan sọ pé ọmọ méjèèjì tó ní náà ti pa. I was crying like a baby. Ẹni abiyamọ tó bá gbọ́ yẹn tí ò bá move kò kì í ṣàbíyamọ. Now, ìgbà tá à ń sọ̀rọ̀, wọ́n máa sọ pé àwọn aráàlú òyìnbó ló fẹ́ dogun lẹ́ o, àwa wà okay o, kò sí nǹkan kan tó ṣe wá o, everything is going on all right o. Now, ṣé nǹkan ò ń ṣe wọ́n sìn? Problem ta ní nílẹ̀ Yorùbá ni pé tí nǹkan ò bá tí ì dọ́dọ̀ wa, a máa sọ pé kò kúkú ṣe àwọn ló ṣẹlẹ̀ sí. But ta ló mẹ́ni tó máa ṣẹlẹ̀ sí lọ́la? Torí kí wọ́n ní àtòkèrè lójú kúdúrú ti mú ẹkún sun. Ọ̀rọ̀ tí ò bá bẹ̀rẹ̀ sí ní sunkún tó bá dáwùjọ àwọn tó ń sunkún, wọ́n á rò pé ó dájú ni. Toró mi ò ní jáde. Tó yẹ pé irú àwọn tó ṣẹlẹ̀ sí mi ò lè blame wọn to be honest because oníkálukú wá bó ṣe máa jẹ bó ṣe máa mú kiri. Àwọn ọmọ wọn náà ń jáde wọ́n wọlé wọn they are not in prison. But bóyá ilé náà máa kọ́ àwọn tó bá wà ní surroundings lọ́gbọ́n pé àwọn náà ní láti protect ara wọn. Tó bá jẹ́ pé àwọn tó wà aládùúgbò tó fẹ́ gba àwọn tó ń pa á lẹ̀ kó tó ní kán tún kó òkú lọ. But bí gọ́ọ̀mẹ̀ntì ti operate ní exas. Tó yẹ pé àwọn náà ní ṣàkàbùlà bí because bàbá wa Tinubu wọn fi gbogbo ẹnu sọ̀rọ̀ wọ́n ti sọ fún wa tẹ́ ẹ bá ti rí ọmọ Fúlàní ẹ pa tó bá ti disturb tó ṣe nǹkan burúkú kán pa ayé ẹ dànù because àwọn náà ò gbèrò re sí anybody. Mo rí ibi tí àwọn Fúlàní tán ti ń sun èèyàn tó dẹ̀ ń jẹ. They were cutting it ní èkìrí wọ́n á fún èèyàn kan kó jù sínú pọ́ọ̀tù tó máa ti sè wọ́n sun wọ́n ni o wọ́n ti sun wọ́n already bẹ̀ tí wọ́n ṣà ń ge ẹ̀jẹ̀ sì wà lára wọn. Àwọn tó wà nínú náà yẹ kì í ṣe méjì kò ń ṣe mẹ́ta. Ọ̀dájú ọmọ Yakuba làwọn ilé ọmọ satanic agent paraku ni wọ́n. Nígbà tán bí wọ́n ti fi wọ́n sílẹ̀ sí ìdí èṣù kó dì pẹ̀lú wọn. So ọba pa 1 million èèyàn kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Kò jọ wọ́n lójú. Look at what Buhari did. Gbogbo bó ṣe ń pa èèyàn bíi millions tí wọ́n pa ní the whole Nigeria. So a word. He didn't say a word because ibi tán ti ń jẹ nìyẹn nǹkan tó máa ń dùn wọn nǹkan tí bàbá wọn Sètánù ní kan máa mú wá nìyẹn ẹ̀jẹ̀ àti ẹran èèyàn. So a lè sọ pé kí ló ń ṣe àwọn Fúlàní? That is their pattern. Kékeré Fúlàní ọ̀ka ni, àgbàlagbà Fúlàní ọ̀ka ni. Mi ò tiẹ̀ lè in fact kí èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ Fúlàní tó lóun fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi kó kó 1 trillion fún mi màá ní kó ṣọ̀bẹ̀ níbi tó rùn ti kì í ràn because they are so satanic. So ní àwọn tó náà Àmọ̀tẹ́kùn tó náà wá pa àwọn èèyàn yẹn sí wọ́n ti detect pé ọmọ Fúlàní kan wà lára wọn. Torí àwa náà like owó we sure pé Fúlàní yóò ti bribe o àwọn Yorùbá tó tẹ̀lé wọn ẹ lọ síbẹ̀ ẹ lọ pa ọmọ ọlọ́mọ ẹ̀yin náà dẹ̀ bí mẹ́ẹ̀dẹ̀rù pé fẹ́ jèrè àwọn ọmọ yẹn. Kámá ò kì í sùn ó máa ń pàrọ̀rọ̀ ni nemesis ó máa kanlẹ̀kùn lé wọn. So to me personally the way things is going I need àwọn governors wa láti kí wọ́n tètè gbéra jìn sí because ogun ti ń dé Yorùbá land kò ń ṣe ọ̀dọ́ north nìkan mọ́ kò ń ṣe plateau nìkan mọ́ kò ń ṣe east nìkan mọ́ Yorùbá land is in danger. So àwọn governors wa àwọn la máa kọ lẹ́tà sí tá máa bẹ̀ pé àwọn ọba tó jẹ tìlú rojú ọba ni o èyí tó tún jẹ tìlú òrojú ọba ni. À ń ròyìn bàbá wa Awólọ́wọ̀ sí adẹ̀tún ròyìn Ṣàgàrí kí lorúkọ ilé tó jẹ after Ṣàgàrí àbọ̀ before Ṣàgàrí this hopeless man tó really pa a lot of people tó pa Sáró Wíwá ní ìmọ̀rúkọ ẹ̀ mọ́. Bàbá àbí Abacha àṣẹ ẹyẹ fi Babangida lẹ̀ ó máa wá ikú òní wá agbára ẹ̀jẹ̀ Jésù
So gbogbo wọn bó ṣe ń pààyàn tọrọ ìpè wọn ń ṣọlá wọn fi ń gba yìí àìjẹ́ ká dúró orí ṣọ́ọ̀ṣì tí mo ló ní gbogbo wa la máa dúró níwájú olúwa àtẹ̀wé àtàgbà rojọ́ wa so gbogbo wa pátápátá la máa dúró níwájú ọlọ́run elédùmarè tó dá gbogbo wa everybody á dẹ̀ ro ẹjọ́ ẹ̀ àwọn governors wa ní Yorubaland àwọn ni ìrìn àjò tèmi máa darí kọ pé kán ran àwọn tó wà ní state wọn kán ràn wọ́n lọ́wọ́ tó bá dẹ̀ ní àwa tá fẹ́ àwọn tó bá lágbára láti lọ ran Kwara lọ́wọ́ torí àwọn Yorùbá tó wà ní Kwara ni wọ́n ń pa a lè di ojú ká sọ pé a gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí àdé etí sílẹ̀ láti gbọ́ so mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe ìyálóde. Thank you. Lórí ìbéèrè yẹn sista Tinú amòfin ẹ ti rẹ kejì amòye o amòfin amòye Tinú Adé. ẹ ṣe okay so lórí ìbéèrè yẹn wọ́n sọ wípé kí ni how does this repeated attacks reflect a broader strategy of displacement, land seizure, or demographic change in Yorubaland? So how? Yeah. Ó dà pé how yẹn wọ́n sọ the answer, the impact, but anyway, irú nǹkan tí wọ́n ń ṣe yìí effects ẹ̀ òun ni wọ́n ti sọ fún wa yẹn. So báwo ló ṣe jẹ́ tó ṣe rí bẹ́ẹ̀? Ó jẹ́ bẹ́ẹ̀ nítorí pé tẹ́ bá wòye tẹ́ bá lọ sẹ́yìn ẹ má jẹ́ ká wo èyí tó ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí òkè ọdẹ yìí ẹ jẹ́ ká wo gbogbo àwọn ibi tí wọ́n ti ń ṣe irú ọṣẹ́ báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wo Yewa local government l'Ogun State. Ẹ jẹ́ ká wo even mo lè yá Benue torí àwọn ọmọ ìyá wa náà sì ni wọ́n. Benue people, they have their culture, they have their language before kí àwọn olórí burúkú yìí kan tó wá kó wàhálà bá wọn. Níbi tán bá ti lọ, wọ́n á make sure wípé wọ́n dáná sun wọ́n, even ní Plateau, wọ́n á make sure pé wọ́n dáná sun wọ́n, wọ́n á make sure pé àwọn tán bá kù nílé, wọ́n máa maim wọn in the sense pé wọ́n lè gba apá kan lọ́wọ́ èèyàn kan àbí kán tiẹ̀ kan ní gbogbo apá méjèèjì. Á wá kù mèkútúrú lọ́wọ́ ẹ̀, wọ́n á gé wọn lẹ́sẹ̀ àbí kán èyí tó bá ṣoríire tán pa nìyẹn. So that it's either kí yẹn kó run for his dear life or kó wà at the mercy of àwọn èèyàn tó máa take care ẹ̀. Ẹ jẹ́ má bínú mo máa pa kámẹ́rà mi torí mi ò ní lè wò torí mò ń drive but màá máa sọ̀rọ̀ lọ. Ẹ má bínú. No problem. So okay. Yeah. Okay. So ẹni tó wá ti wá ṣe mèkútúrú fún tó ti pàyàwó ẹ̀ àbí tó ti pọkọ ẹ̀ tó ti pa àwọn ọmọ ẹ̀ tó ti pa gbogbo ìdílé ẹ̀ run tó ṣe bẹ́ẹ̀ yẹn ní one whole community after the other. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé wọ́n máa ń lọ wọ́n á rí i pé àwọn aráabí yẹn ẹ̀rù máa bà wọ́n. It's not only pé náà máa ṣe wọ́n lọ́ṣẹ́ bẹ́ẹ̀ yẹn o ẹni tí wọ́n bá pa o wọ́n tún máa make sure pé wọ́n sunlé wọn wọ́n á dáná sunlé wọ́n á bà ire oko àbí nǹkan ọrọ̀ ajé èèyàn jẹ́ wọ́n á ṣe in the way tó fi jẹ́ pé wọ́n máa level everything. It's like warlike actions ni wọ́n máa ń ṣe bíi pé wọ́n gbé ogun wá báyàn kò dé ṣe bíi pé it is exactly what they are doing. Àwa tán wá bá nítorí pé a gbáradì nítorí pé a ronú burúkú sí ẹnikẹ́ni òun ló fi máa bá wa lójijì làwa fi máa wò pé wọ́n wá ṣe wá lọ́ṣẹ́ wọ́n ṣe yín lọ́ṣẹ́ wọ́n gbógun wá ni. So ẹni tó wá wà láàyè kò ní lè dá rẹ̀ tọ́jú
kò ní lè dára ẹ̀ bọ́ á wá lọ pé tálẹ́bí mi kan tó tiẹ̀ lè ṣàánú fún mi tó lè máa tọ́jú mi bóyá ní Èkó ni àbí ní Èkìtì ni lẹ́ni yẹn máa wá lọ so bó ṣe ṣẹlẹ̀ sẹ́ni yẹn ló máa ṣẹlẹ̀ sí gbogbo ẹlòmíì wọ́n á wá rí ìlú á wá tú àwọn á wá wá padà mo sọ̀rọ̀ kan ní last week pé like a thief in the night bí wọ́n ṣe ń operate nìyẹn wọ́n wá kóyàwó àtọmọ wọ́n wá kó wọn wá wọ́n wá bẹ̀rẹ̀ sí ní build up that same community wọ́n wá rename ẹ̀ ní orúkọ tiwọn ìjọba táwa nípa wàá dìbò fún ìjọba táwa gbé social contract àjọ ṣe ìjọba táwa ní pé kán ṣojú wa ẹ wá ní rí wọn kán sọ wọn ò ní ṣe investigation kò sọ̀rọ̀ àbẹ̀wò àbáyẹ̀wò wípé àwọn wo náà tiẹ̀ ṣe kínní kò sọ̀rọ̀ wípé wọ́n wá rí àwọn ẹni yìí wọ́n wá mú wọn wọ́n wá fi wọ́n jófin kò sọ̀rọ̀ pé ìjọba àti ìbílẹ̀ ní gbọ́lẹ̀tẹ̀ tí rí ìbílẹ̀ gan tán lè ti padà ṣèpínlẹ̀ ni tó jẹ́ gọ́vnọ̀ àbí ìjọba àpapọ̀ ni tí wọn rí tiwa rò kò ní sí kankan nu wọn tó máa sọ pé kíní yìí ṣẹlẹ̀ ń bí yìí tó máa fi force of the law sẹ́yìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n á dẹ̀ dákẹ́ wọn á máa wò kò sí pé wọ́n fẹ́ rehabilitate àwọn èèyàn ṣùgbọ́n a lè rehabilitate àwọn Fúlàní herdsmen in 3 months a lọ rehabilitate wọn meanwhile in 1 week àní ṣe nothing àní bẹ àwọn èèyàn tí wọ́n lùsẹ̀ bí wọn oúnjẹ òjò wọn nǹkan ire oko wọn nǹkan ìní wọn ọmọ ìyàwó ọkọ àti gbogbo àṣà ìṣe so gbogbo kínní yìí ló ń pọ́ìntì sí pé ìwà wọn nìyí wọ́n ṣe fẹ́ ká ṣe nìyẹn wọ́n ṣe fẹ́ nìyẹn. Nǹkan tí wọ́n ń ṣe yìí òun ló fi máa ń jẹ́ kí ilé ilẹ̀ àdúgbò ìlú kó dahoro kò dẹ̀ ń ṣe pé ní Nàìjíríà yìí nìkan láti rírò ẹ̀ gbogbo ibi tí wọ́n ti ṣerú nǹkan báyìí ní entire world tó bá sọ location kan the war zone God help you to rebuild especially tí ìjọba tó ń sọ pé ìjọba ìlú tí àwọn yẹn ò rí tiwa rò. Ẹ ṣé. Ẹ ṣé bàbá wa Raphael ǹjẹ́ ẹ̀yin náà rí sọ sí ìbéèrè yẹn ní ṣókí torí ká mú ní kúkúkú bí àwọn bàbá sọ. Kẹ́rí mi ò ní repeat kan tí sísá mi ti sọ àti mọ́wá ìyálòdè they are very very correct and accurate. Dole tí n fẹ́ ká ran ti pé ọ̀pọ̀lọpọ̀ wa some of us will stay behind to study Nigeria, the Fulani people, and colonial system. And because of our deep study, many a time, tí wọ́n bá ti ń dẹ́gbẹ́ kan sílẹ̀ tó jẹ́gbẹ́ Yorùbá bẹ́gbẹ́ ìjàgbára, a máa gbórí síta, a máa join wọn. So Alimawa as a join. And the reason that we join is pé torí àwọn studies tí wọ́n ti carry out and what is in the world's belly, the commercial engineer. Ìgbà tí àwọn colonial master wá sí, let me just say on Nigeria especially, wọ́n rí pé àti ní institution tó ti wà working in place, especially in Yorubaland. The Yorubas has expanded, Oyo Empire has expanded, we are great, àti ní newspaper, and Ogbore. Then during the television station, we are growing. But now the colonial master gave us indirect rule system. Emma control leadership. Then what they normally do to conquer land, the Fulanis have been there for a long time. They are one of the most wicked and most potent colonial masters type
in Africa. They go underneath. They use their religion, everything to make sure they take territory and occupy. So right now, you see them in Mali, Tunisia, everywhere here. Then on our place, they've been trying to get Yorubaland for a long time. As strong as we are, one look divisive method. They scatter, they take over. They are coming out to take over Osogbo, this thing. Before, Kambogumbadam told they can count on. And now we continue to live our life. And they were scared. They were scared. In fact, part of their scared into to scare one because it's like a similar thing. Confronting them in the daylight. So Johnny, 7 days I give to you, I'm coming. It's similar to Ombogumbadam. They run them out, and that was it. So that system, I want guide you to take over our land, to make sure the amalgamation who are intact and our resources, they have backings, and that backing will continue to say before I'm going to Kaduna Mafia for Hausa Fulani. Now no more Hausa Fulani. Step by step, you want to take over. Moment ìyálò lè sọ pé ní Ọ̀ṣun àtọ̀yọ́ dàpọ̀ àwọn fúlàní pọ̀ ní àárín yẹn ju àwọn yòókù lọ. That statement is a statement of fact that you need intelligent people to come and sit down and research and know how to overturn it, because this thing is not just a matter of just talking. It's an action. It's a system that people that have money in Yorubaland, that have intellectuals will set up and confront it. Okay, so now what they are trying to do right now is expansionist. But now they don't say like 1999, civilian regime, and now climax with Baba Tinubu. So now ni port, ni police, now you have seen Yoruba there now. So they are more scared than before. And they are now activating their power. Claude, let's kill this people. Let's do it. Preparing for after this 8 years, which give us that we that we are Yoruba directorate, we must not be tired. It's not a job of one day. It's a team that we have to fight until we die and actually take over. Okay, so that is it, because Tiabani strategy last day push one out, then we're in trouble. For instance, in Kwara State, Yorubas are the majority. When I'm going to see a Yoruba person that will go now and organize Yoruba movement in Kwara State, just like Awolowo did Action Group, when Nnamdi Azikiwe want to become premier in Yorubaland, and the organized Action Group are now to make sure we Yorubaland, because if Awolowo stood up and organized Yorubas at that time, by right now the Igbo will have taken control of the premiership of Yorubaland. It's not only because it's a no man's land. We have other Igbo-nice and Fulani-nice, but for that one, it was stopped. So now is the time now to make sure we must muster our strength. Not only this thing, to make sure we go back and Spanish. So the setting our your part don't pay, don't lawyer. I want a man jaguni. That's what we are known for. But because I don't govern, they are not on our side. Like let me close. So it's time now to look, like your question said, it's an expansionist agenda. But we must have an agenda to make sure we to expand and drive them out. Because this topic is very serious topic. It's based on what has been happening from these things. And what we are going to do now, it depends on action some of them have taken. And what are we now taking right now to make sure we to push them back? The question said, this thing is for them to expand and take more territories. Which territory? The territory of Yorubaland. To take over the entire Kwara State like that. But right now, how can we now use our own method to make sure we push them back
get a referendum to make sure that Ilorin is no longer emirate, it's back to Obaship. We can do it with the majority right now. All those things is what we have to sit down, part of our planning to make sure we execute. Ẹ ṣé dádì, ẹ ní sọ̀rọ̀ tán ní agbára Elédùmarè. Nítorí àkókò wa, mo fẹ́ ká máa ṣe ní ṣókí bí ọbẹ̀ oge ni wọ́n ṣe pè é. Ìbéèrè tí màá béèrè tó tẹ̀lé less than a second, mo fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan fi dáhùn. Ó ṣeé ṣe kó jẹ́ the same answer la máa give. So part A, mo pín this one question, mo pín sí ọ̀nà méjì. So the first part mo fẹ́ kó jẹ́ maybe a sentence or méjì or sentences méjì. Then màá wá béèrè nǹkan tó tẹ̀lé. Mi fẹ́ béèrè ẹ̀ papọ̀ because you may have different answers to it. So ìbéèrè yẹn ni kí ni a ti wo fídíò yẹn, kò sẹ́ni tó máa wo fídíò yẹn tí àánú ò ní ṣe. Àtẹ̀dúpẹ́ pé wọn ò fi ẹ̀jẹ̀ yẹn kan fi show it. It would have been so gruesome tán bá show it. But wọ́n ṣe ṣàlàyé yẹn, I was crying here. Mama Ìyálóde náà said the same thing. Ẹ bá jorí ahun gan-an, a máa wò pé bóyá Fúlàní ló gbé aṣọ Àmọ̀tẹ́kùn wọ̀ ni o, bóyá àwa Yorùbá fúnra wa là ń para wa ni. Àmọ́ until tán bá ṣe investigation yẹn. So it was a very sorry situation. So question mi now ni wípé what has been the response? Èmi ò tẹ̀ rí fídíò yẹn before now, but fáwọn tó ti rí tọ́lẹ̀ ti mọ nǹkan tí bóyá ìjọba dá àbí wọ́n dá. What has been the response of the Nigerian government and security forces to this crisis? Bàbá Ráfẹ̀, níṣẹ́jú kan, kí ni ẹ̀yin ti wòye tó jẹ́ response wọn to this crisis? Ní ṣókí, maybe a sentence. Èmi ò tí mọ response wọn, and I'm not expecting to do any response other than what they normally do before, because these are just. So they've been silent. That is the thing, right? Okay. Ìyálóde, do you have a contrary answer sí nǹkan tí bàbá sọ yẹn àti barrister náà? Hold on, again, sorry, bọ́tà. Èmi ní ṣókí, Tinú ní ṣókí, kò sí anything tí ìjọba ṣe in response to this one or èyí tó ti ń ṣẹlẹ̀. Ìjọba has been totally 100% silent. Kò kàn wọ́n. Yeah, okay. Sister Yẹ́misí Ìyálóde, ṣé nǹkan tẹ́yin náà sọ nìyẹn pé wọn ò dáhùn àbí ó ti ní nǹkan tán ti sọ? Ẹ má bínú olóòtú. For the benefit of àwọn ọmọ wo fídíò later, ṣé sister Tinú tí wọ́n lè repeat response because ó dàbí pé ó wà a little bit noisy nígbà tó ń sọ̀rọ̀. Okay. My response is pé government has been totally silent. Neither now nor before have they actually missed a word. They haven't sent a pin. Wọ́n sọ nothing lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n dẹ̀ ṣe nǹkan kan. Ẹ ṣe kò kàn wọ́n. Ẹ ṣeun. Majority carried the vote. So ó likely kò jẹ́ response ìyá mi Yẹ́misí náà nìyẹn. So now, in addition to that question now. Yeah, mo ti dá yín lóhùn. Mo rò pé barrister ló mú tì mí. The same thing tí barrister Ṣọlá tó ń sọ náà ni. So kò sí kankan. Government wa ò dá sí anything. So ká àwa fún ara wa, ká sọ̀tà ara wa. Okay, so we're on the same page lórí ìyẹn. So tí mo á bèrè lórí ẹ̀ ni wípé how should we now interpret their apparent silence or inaction? Nígbà tá a ti yàgbé pé wọn ò sọ anything and it's obvious. Kí ni ká interpret ẹ̀ sí? Kí ni ìtumọ̀ yẹn o? Tán fi wá dákẹ́. Bàbá Ráfẹ̀, ṣókí, lórí àmọ́ sì ní bí ìbéèrè méjì tí mo sì tún fẹ́ béèrè ká tó parí kínní ní ṣókí. Ìdí tó ń fi dákẹ́ ni pé it's a complex region. Àwọn tó wà ń bẹ̀ yẹn wọn ò fẹ́ take side because the system to control Nigeria pẹ̀lú àwọn Fúlàní wọn ti change wọ́n sì wà ń bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ wọ́n ra ń fi ọgbọ́n ṣe náà ni. So that's why tẹ́ pé wọ́n dákẹ́.
because the system to control a lot of people could change unless we take the action on our own, like our Lord did, like our mother did, to make sure we protect ourselves. So that's my response. Ẹ ṣeun. Ìyálóde. Ó dà pé tiẹ̀ ti sọ́gàn. I think you have answered it. Maybe on Mo ti our sọ̀rọ̀, mo ti answer, so my next one máa bọ̀. Ọ̀yọ́ yẹn gan la wà pé ìdákẹ́ wọn ò fẹ́ dá sí ni, wọn ò fẹ́ ṣe nǹkan kan. Barrister, do you have something on this? Kí ni ká tàmù silence wọn yẹn sí? What does it mean? Ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Okay, so Baba Raphael nígbà tí wọ́n máa down the first two questions, wọ́n sọ àwọn nǹkan kan tó jẹ mọ́ nǹkan tó yẹ kó jẹ́ answer yìí. So I'm not going to go there again. But nǹkan kan tí mo máa fẹ́ ká mọ̀ ni wípé, yeah, ìjọba silence wọn ó jẹ́ ká mọ̀ wípé kò kàn wọ́n. Now, to further say this ni wípé ẹ má jẹ́ ká ní illusions wípé territory Ọ̀yọ́ kan àtọ̀ṣun kan nìkan ni àbí Kwara kan làwọn ọmọ Fúlàní kan wà tó ń ṣèjọba. No, they are everywhere, and that is why tó fi jẹ́ pé ṣé àwọn ọmọ Ọ̀yọ́ ni wọn àti Fúlàní Ọ̀yọ́ táwọn náà lọ s'Èkìtì, àbáwọn náà lọ s'Ọ́wọ̀, àbáwọn náà lọ s'Oǹdó, ṣèbó Oǹdó lọ inú Oǹdó lọ́wọ́ wà. Strategic relocations ni wọ́n ń ṣe fún àwọn aráabí yìí. Tó ń lọ in masses ni wọ́n ń lọ lóru. Truck Dangote ní gbogbo 2 years 3 years last year tá à ń sọ tó ń gbé sórí kinní náà, wọ́n ń sọ fún wọn bí wọ́n ṣe ń lo truck Dangote láti kó àwọn èèyàn Fúlàní láti wọlé àti àdá àti whatever tán ní tó fi ń wọlé lọ sí ìlú onílùú. Wọ́n plant, wọ́n ń ṣe ẹ ti pè pé genocide, but when you do genocidal actions, of course, ìlú ò ní wà isolated, but ìlú máa wà populated again, repopulated with other people tí ò yẹ kán wà ń bẹ̀. Chibok girls, àwọn ọmọ yẹn sì wà nílùú, àwọn tó escape wọ́n sì wà nílùú yìí l'Amẹ́ríkà. Àwọn ọmọ yẹn ti graduate school as in masters. Àwọn tó gba masters, àwọn tó ti ṣe ìyàwó tó ti bímọ, tó wà educated. But ṣé mọ̀ pé àwọn kan sì wà lórí ilẹ̀ níbẹ̀ yẹn ní Plateau, gbogbo ibi tó ti kó àwọn ọmọ obìnrin. Wọ́n kó wọn lọ fún àwọn ọmọ àlè yìí. Wọ́n kó wọn lọ fún wọn, wọ́n ń bímọ fún wọn. Wọ́n ti sọ wọ́n di ìyàwó, wọ́n ti change ayé wọn, destiny wọn pátápátá. Ìjọba ò ṣe anything, of course, because wọ́n mọ̀ nípa ẹ̀. Àwọn tó jẹ́ titi wa náà wọn ò dá sí. So I don't know what else you need us to say about this. But tí pé wọn ò sí l'Èkìtì, wọn ò sí nígbà, wọn ò sí láwo yẹn, ẹ kó kúrò lẹ́kọ̀ọ́ o, ẹ kó kọ́lá o. It's the same thing. Ẹ ṣé ìyá mi, ẹ ò ní sọ̀rọ̀ tán ní agbára Ọlọ́run. Ó ní agbára o, ó lágbára gan ni. Yeah, in addition to that question, in what ways can Yoruba leaders, whether traditional or political, or even the leaders in the society, mobilize effectively to protect their people and secure their ancestral land? Ìyẹn tó bá tiẹ̀ rí i pé ó yẹ káwọn protect the ancestral land wọn ṣá. So àwọn ọ̀nà wo la rò pé àwọn olórí wọ̀nyí in different categories tí mo ti kà síta tó fi lè protect wa, because àwa náà la wà ń bẹ̀, tó fi lè protect wa. Ní ṣókí, ọ̀nà wo la rò pé wọ́n lè gbà? Ayé ń bi ìyálóde kan sọ ní ṣókí torí ọjọ́ ti ń lọ. Ẹ jọ̀ọ́, mo sọ pé mo wà níbi tá a wọ, ẹ sọ fún ẹ sáré pé question yẹn. Question ni wípé, in what ways
can Yoruba leaders, either political, civil, traditional, mobilize to protect their people and secure their ancestral land? How can they protect our ancestral land? Kò sí ewé ìtọ́sẹ̀ lè protect ẹni tí tó bá cooperate. A need láti kọ́kọ́ bára wa sọ̀rọ̀ ká mọ ibi tá à ń lọ pé ṣé àfẹ́kán gbà lù wá lọ́wọ́ wa àbá àfẹ́kán gbà. Tí àṣà wa bá jẹ́ pé àfẹ́kán gbà lù wá, gbogbo wa gbọ́dọ̀ máa sọ̀rọ̀ in one page. Bàbá dẹ̀ wá wà ní one page tá à ń sọ̀rọ̀. Àwọn bàbá wa, àwọn náà wọ́n á gbẹnu sí máìkì lórí ẹ̀. Wọ́n á ganu sí. So gbogbo wa, so àwọn á bẹ̀rẹ̀ sí ní plan. Ìgbà yẹn ni àwọn ọ̀dọ́ náà á sọ plan títí wọn. So àwọn bàbá wa á wá rán wọn níṣẹ́. Bẹ̀ tí ò bá ti sí ìyẹn tó jẹ́ pé owó ni gbogbo àwọn most of these bàbá ń wá kiri. Ọlọ́run má jẹ́ kí gbìn wá tẹ̀nù bọ̀ kí ní kọ̀ọ̀kan ṣe máa ń kòwé mi ò rántí yẹn. Because wọ́n ti wọlé Yorùbá ń sìn. Tá bá sọ pé tá bá ṣògùn ká má kú àbí ká má tẹ̀ tá bá ti tẹ́ ògùn ká má kú ló kùn sí. So ó ti ń sọ fún àwọn èèyàn pé no pé eléyìí kò ń ṣe eré mọ́ òkú gbogbo wa ká lè mọ ọ̀pọ̀ tá a máa ṣe. Ẹ ṣe. Ẹ ṣe. So kókó ọ̀rọ̀ tẹ́ sọ ni wípé ìfọwọ́sowọ́pọ̀ òun ni ọ̀nà tí wọ́n lè gbà láti lè fi dáàbò bo ilẹ̀ wa àti àwọn èèyàn wa. Ẹ ṣe. Bàbá Raphael, ṣẹ́yìn náà ní nǹkan lórí kókó ọ̀rọ̀ yẹn. Ní ṣókí. Now, one step tí ẹ ká take, ó ní à ń take lọ́wọ́ sìn directorate. Educational, informational, getting people together have wisdom to talk about it. So one step like taking sin. And this step we are taking right now, we have to make sure we could remain here. We have to get some people to call it out and educate people. So we have to make sure that information gets out of people. And after that, we now have to have some people that are historical. Because don't say anything. What is it? We can move to the next level. Kini nǹkan tí báwo lọ́wọ́ ṣe nígbà tó pé even the vice chancellor of UI was an Igbo man, and every area we go, you see them. Every area is scattered with all these tribes. Okay, what they do now, what the Awolowo did when the now okay, what is going on now? We have to have somebody that will put us together and to go and sponsor it, get money, get people like that. That is it. Now, the time is so short, I cannot tell us what Baba Awolowo did, how he was able to be behind all the NURT to law. Transport Association to local Kenyan. Baba was in the prison. He still have a lot of mouth. Our ways. They stood up. We not open our eyes, and Yorubaland will go off our hand. You see Yorubaland. That's what we are still talking today. So right now, it is time for us to pray. Let's move beyond. Let's look for leaders and pray for leaders that can say, okay, I'm ready to be in front to unite our people to fight this war. Because right now we are at war. So what we want to see right now, Nita Aranta is speaking louder, and we are getting close now to another election in Nigeria. That some people want to go and hijack power again. When they hijack power, what happens? Just like Buhari did, they can do worse thing to us. So, and that's my own this thing. We must educate people, inform people to know. If they don't take action, all we have Yorubaland now will be emirs. There will not be any Oba like they have in the north. So like that. Oba Rashidi, we have not seen a coordinated people that can move together and say, let's go and get this man out of that throne. We have many rich people in Yorubaland. We are just talking. Nobody can form organization
like Babawolowo did in those days. He brought people together from Ijebu, from Egba. He put his own brain to bring all together. It was one Yoruba people behind him. So that's where we are right now. It's a serious matter, and today's program is a very important program that we are holding, like we have before. It's time to know when to silence you with a shell. And who are the leaders that they know they have what it takes to unite us together? Because without money, without power, without influence, without determination and belief in Yoruba people, it cannot be done. Unity doesn't just come like that. You come with power to unite us together. Baba. Mo fi owó àti ọmọ tí yín lẹ́nu. Kókó tí ẹ̀yin náà mú jáde tèmi mú ń bẹ̀, apart from a gbọ́dọ̀ educate like we are doing, ẹ mẹ́nuba àwọn leader. So we need leader of leaders, aláwọn olórí, but then a ní ẹni tó tún máa ṣe olórí fáwọn wọ̀nyẹn for wàhálà yìí láti resolve. Okay, barrister, ṣé intentionally lẹ́nàwọ́ yẹn? Yes, intentionally. Allow me as part-time panelist. Nkosi Babaso is right. Yeah. It's 100%. We're talking of unity and mobilizing our people, being organized for them to do this. But I gbọ́dọ̀ ṣe mistake láti wo ìgbà. Ṣé Yorùbá àgbà yàwó lọ́wọ́ la ní nísìn? It's a question tí mo fẹ́ ká wò. Bẹ́ẹ̀ lọ sínú ìjọ, we did something about leadership in Yorubaland maybe a couple of weeks ago. We identify different kind of leadership that exist in Yorubaland. We spoke about political leadership, religious leadership, traditional leadership, business leadership, and self-determination leadership. They all share one thing in common. Owó ni nǹkan tó ní in common. Tí ò bá ti lówó, láyé Awólọ́wọ̀ ideology ni bàbá ní. Àwọn olùfẹ́ Yorùbá wọn ń pariwo ìfarasí fún wọn kan tó ṣe. Tẹ́ ẹ bá bá an average Yorùbá sọ̀rọ̀ lénìí tí ò bá ti rówó ń bẹ̀, àbí kó rípò, wọn ní ṣe nǹkan tó dáa fún ọmọ Yorùbá. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ eléyìí fún àwọn bàbá wa. Wọ́n ní ìjà rẹ̀ ò lè jà, bó kọ́lé tagbọ́n. Many people, àwọn tá a mọ̀ nínú ìjàngbara lénìí, wọn lè conceptualize vision àbí kan execute ẹ̀. Wọ́n wá fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n máa pàlàpá, wọ́n máa tẹ̀lé ẹni tó mọ̀ kó popular tí ò ṣe nǹkan kan fún wọn. This is an example of what you have in Yorubaland, across Yorubaland today. Àwọn èèyàn, àwọn lágbájá popular náà ṣe ń tẹ̀lé. But kí ni nǹkan tó ṣe fún wọn? Gbogbo wọn ti kásẹ̀ lẹ́sìn. Ẹ wọ̀rọ̀ passport tá a sọ, wọ́n bú gbogbo àwọn tó wà lórí ìkànnì yìí. Lórí ẹ̀, àwọn tá a fẹ́ mobilize. Up to the time tí arábìnrin kan di prophetess tó ń sọ̀rọ̀, òun náà tẹ̀lé. We're talking of mobilization. Abẹ́gẹ̀, àwọn èèyàn mú passport British, wọ́n fi travel lọ Nàìjíríà, but wọ́n ń ta ti Yorùbá fáwọn èèyàn. Ló táwọn ò lo ti Yorùbá yẹn lọ sí Nàìjíríà. The most watched videos tí director ló ti ṣe lórí Yorùbá ní àtẹ̀bọ àtètùtù tó ń gbé tìrókò. Ẹbọ lolúwere fi ń san. We've never had so much video being watched like the one tí àwọn èèyàn ti sọ̀rọ̀ jáde. The intention is ọmọ Yorùbá tẹ́ bá ti ń gbé sókè, kàn máa gbé yín sílẹ̀, kàn ridicule yín. We know names that were mentioned here, so that their credibility remain intact. Nǹkan tí bàbá ń sọ yẹn in an ideal world is fantastic. But who today among the players can we compare to Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Who amongst, yàtọ̀ fún pé àwọn tó fẹ́ jáde tó fẹ́ sòótọ́, they reject them because we look at ibi tí ó yẹ ká fojú sí. Yorùbá dẹ̀ ní ibi tá a fojú sí ọ̀nà ògbàbẹ̀ lọ. Where are they today? Yoruba people are bleeding. Those Yoruba will pray
Some are calling for 30 minutes, 1 hour. Koto Soro, where is he now? Where are they? Unity. Ordinary people to begin to do extraordinary things. We need people to understand this, that community effort will go a long way. I beg again, tá a bá gbójú ti àwọn tó wà níjọba, tá a mú Tinubu fẹ́ tọ́nbẹ̀, àdúrà ní pé kó ṣe dáadáa fún wa. Àṣọmọ Yorùbá, òun náà ní àwọn forces tó ń dì pẹ̀lú, but ìjọba kì í dẹ̀ ṣe ti ẹnìkan tó wà ní àlééfà nìkan. Yorùbá, individual, money responsibility. A time may come when I may have to organize, go home and organize young people. I wouldn't want it. So individuals, tó bá jẹ́ pé bíi dispensary, lẹ́sẹ̀ máa ṣe oògùn ilẹ̀ Yorùbá. Identify àwọn ọmọ Yorùbá, kẹ́ máa kì wọ́n ní àdúgbò yín, kẹ́ máa fún wọn ní oúnjẹ jẹ. Tó bá dé, iná dé, wọ́n ní iná jó, ògiri òsá ni. Ní àdúgbò kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, shop kò yí lẹ kí gbogbo wa jẹ, but a bá nà ká pé kí lágbájá ṣe báyìí. It's my responsibility, and we know this. And láti wake àwọn èèyàn up. There's no issue of emancipation to explore diasporans, which is what we are doing. We are going to have to do this in partnership. And can the directorate or ourselves do it alone? It will be a fallacy. We can't do it. So we need people. Bá a ṣe ń bá wọn ṣe, bá a ṣe ń sọ̀rọ̀ ń bí, káwọn náà máa execute ẹ̀ lọ. Wọn lè ra motorbike, ara fún wọn wọ́n tà. Wọ́n fi jẹun. So iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún orílẹ̀-èdè wa, ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa, àsìkò yẹn lélẹ̀ kí wọ́n má bàa gbà lọ́wọ́ wa. So irú Awólọ́wọ̀ nísìnyí, òbí fi kọrin, ká tó rí ni ó digbó, ká tó rẹ́fọ̀n, ó dọ̀nà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ti lọ. Àwọn tó wà ń bẹ̀ ṣe owó ni o. Owó, tẹ bá fún wọn lówó. Sister Tinu, you have the profile. I have it. We can go home and make millions. Is it what it's about? Babasa. So we need to create a new precedent. The status quo hasn't worked for us. It hasn't. New incident. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá. So bá ṣe gbọ́dọ̀ ṣe nísìnyẹn, in my own humble opinion. Como professor, thank you. God bless you. Ó dà pé Sister Tinu ti dé ibi tí wọ́n ń lọ. But màá jẹ́ kí lè jẹ́ final from her. I hope I'm right. Wọ́n ti dé ibi tí wọ́n ń lọ. So tá a bá fi fídíò tí wọ́n fi ń tó ṣẹlẹ̀ ń bẹ̀. Okay, I'm coming. Okay. Okay. In comparing what happened in the video tí wọ́n fi hàn wá yẹn àti nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Kwara, what is next? Kí ló wá kàn fún wa báyìí? Ṣé mi lè fẹ́ kí n answer? Bẹ́ẹ̀ni. Okay, so pẹ̀lú gbogbo nǹkan táwọn Barrister àti Baba Raphael sọ, inú mi dùn pé ẹ jẹ́ kí Barrister sọ̀rọ̀, because I was going to make a very drastic distinction between nǹkan táwọ́lọ́wọ́ ṣe àti tó, in response to stuff like this nígbà táwọ́lọ́wọ́. And then, kò sí nǹkan tó bá di pé ká lọ historically, because ó dá ká máa wo historical and empirical facts, ká máa assess, ká analyse, ká dẹ̀ wo bá ṣe lè lò ó láti fit the circumstances wa as we are today. Gbogbo nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ìlú tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sísìn. Our society, especially on Yorubaland, is very truly dynamic. So, and complexities were, even the complexion in terms of pé àwa wò là ń gbé bẹ̀ nǹkan kan, ó ti yàtọ̀ pátápátá. Ọmọ Ìgbò àti ọmọ Fúlàní whatever, ní gbogbo ebi wọ́n ti pọ̀ ju nǹkan àwa gan tá à ń ta nílé lọ. Now, kí ni nǹkan tá a lè ṣe? In addition to gbogbo nǹkan tí wọ́n ti sọ yẹn,
of course à ń ṣe awareness, à ń ṣe education, à ń ṣe gbogbo ẹ̀, à ń rally round àwọn èèyàn, à ń ṣe support. Oníkálukú, discipline starts from self. Èmi á sọ pé kí gbogbo wa ká kọ́kọ́ tún look inward. As èmi Tinúadé, ṣé mo ṣe olóòótọ́ sí kinní yìí? Ṣé mo tiẹ̀ fẹ́ kí nǹkan táwọn èèyàn ń pariwo yìí, ṣé mo fẹ́ kó ṣeé ṣe? Tí mo bá fẹ́ kó ṣeé ṣe, kí ni nǹkan dandan tí mò ń ṣe towards ẹ̀? Tó ti yé yín? That's the second one. The third thing, àwọn kábíyèsí náà sọ wípé bí kábíyèsí bí leaders and all that, gbogbo wọn ló yẹ kán ti corral around each other láti lè bá wa sọ wípé okay o, nǹkan báyìí. Àti ẹ̀gbọ́n recently pé bàbá Aláàfin ipò kọ lẹ́tà sí Kwara State Governor wípé ìyẹn sọ wípé they got it going on. Ó wà okay. And this was even before kélé tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí kó tó ṣẹlẹ̀. Now, I think Sokini and it's unfortunate that I always have to refer back to the director because you got more money, more so. Mo mọ̀ pé a ti try láti sọ ọ̀rọ̀ fún àwọn èèyàn wa. Mo fi ara mi ṣe example pé níjọ́ tí mo lọlé, this was last year. Pé mo lọlé, mo lọ Dàbárà, mo lọ Bánkọ́lé, mo lọ Apọ́ngbọ̀n, mo lọ the place you call Èkó Central. Èkó. You look at people around. Àwọn téèyàn ń wojú wọn ò jọ tèmi. There's nothing wrong in that. But kí làwa tájọ́ ọmọ onílùú, ọmọ onílẹ̀, ọmọ onílé, kí là ń ṣe láti lè ṣera wa ní ọ̀ṣọ́ àbí láti lè gbáradì tí nǹkan kan bá ṣẹlẹ̀ pé knowing fully well that ìjọba wa àti ìpínlẹ̀ ni àti ìbílẹ̀ ni o àti ìtàpapọ̀ ni o, wọn ò rí tiwa rò. Mo sọ kinní yẹn wípé kí gbogbo wa ládùúgbò nínú ilé ká ṣe ètò tá a ṣe máa ṣe ìdáàbòbò ara wa. Màmá Fáṣákí máa ń sọ kinní kan pé ara ìjà lẹ́yìn wà. Èmi téyìn mi gbó kéèké tí mo mọ̀ yàn fi yàyàn. I need to be ready. Àwa kan máa sùn lọ́sàn-án so that ká lè lọ wọ duty lálẹ́. Àwọn tó dẹ̀ máa wà ní duty lálẹ́, wọ́n ti gbọ́dọ̀ wà duty ready. Nǹkan tó máa mú dání. Kò bá ìjẹ́bọn, kò bá ìjádà, whatever. Táwọn náà lè fi protect ara wọn torí international TV ó ń gbé photo, ó ń gbé, wọ́n dẹ̀ fi hàn wá pé in broad daylight, the governors, the government, federal government, they are sitting down having discussions with the bandits, the terrorists. And táwọn yẹn display so many things. To the ammunition, not only AK-47, 40-10, whatever it is. How did they get it? And they read from helicopters. International world, some countries, some Western countries, wọ́n enable àwọn Arabi, àwọn náà lọ ń ju kinní sí wọn. Ṣèjọba àpapọ̀ láwọn ò rí wọn ni? Àbí wọ́n láwọn ò ní ability láti lè curb that? Àbí wọ́n láwọn ò ní ability láti lè instigate or institute or establish an investigation and then bring whoever is at it onto justice? They do. But the bad thing and the most wicked thing to know is that these same people, àwọn náà wà ń díẹ̀, àwọn náà kó wọn wọlé, àwọn náà ń sanwó fún wọn, àwọn náà ń support wọn, àwọn náà enable wọn. Tó bá ṣe yẹn, how can you rehabilitate a terrorist in 3 months? Come on. Even ìlú tán ti ní fún tán ti lé ìkànnà. Ọdún méjì wọ́n ṣì ń bá wọn sọ̀rọ̀, wọ́n ṣì ń the process wọn of any and everything tán bá ní. Mental kini wọ́n ṣì ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. But no, these people, they are not just pé bóyá a fẹ́ gbé sùnmọ̀ yín ní ordinary. No.
àwọn tán lọ ń jagun lójú ogun gidi ni. Ìjọba wa àtàwọn olè ọ̀lẹ àtàwọn bàbá ńlá wa gan ìmí. Barrister sọ pé owó tó bá wà involve tí ó bá wà involve àwọn èèyàn wa ò ní ṣe àwọn àgbàlagbà wa. It's the truth. Even starting from the family. Tí ò bá ní ọ̀rọ̀ owó lọ, ẹ ní rí wọn. Tẹ́ bá dẹ̀ fowó ṣọ́ wọn, owó yẹn máa rà ni. In so far and so long as tá a bá ṣe tòótọ́ síra wa, tá a mọ̀ òótọ́ fúnra wa, tá a dẹ̀ lè dìde ká dira wa ní whatever tá a bá lè ṣe, bàbá ṣe lè ṣe. Ẹni tó ń lọ church kó máa ṣe tiẹ̀, ẹni tó ń lọ mosque kó ṣe, ẹni tó jẹ́ pé ìṣẹ̀ṣe ló ṣe kó máa ṣe tiẹ̀. Ẹni tí ò tiẹ̀ ṣe nǹkan tó jẹ́ pé yín ló ní kó bẹ̀rẹ̀ kán gbáradì. No longer would we have to stay and wait for all these leaders or king. King tó ń kọ lẹ́tà. Ó wà so easy to write a letter. How about gbogbo yín kẹ́ lọ síwájú wọn? Kẹ́ lọ sọ fún wọn pé until you do this, we will not go home. Ṣebí wọ́n mọ ọmọ ṣe ń lọ Àbújá, wọ́n ṣe ń lọ gba Ghana must go. That is it. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tán bá lọ gba Ghana must go. Tán rí gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Tán lọ sọ́dọ̀ governors each state. And they are not going alone as one ọba. All of them. And the leaders of the communities. Tẹ́yìn ò bá dẹ̀ wá ṣe o, gbogbo ẹ̀yin ọmọ ìlú. You need to do this peacefully, not riotously. Mo sọ last week pé bóyá mo lo illustration pẹ́pẹ́yẹ àti adìẹ, right? So we need to explore that avenue. Èyí tó ń kọ́mọ ẹ̀ sí ẹ̀yìn tán lead wa, àwọn ọmọ yẹn á láti bọ́ síwájú ká fi wọ́n sẹ́yìn ni. We need to get up and do, because if you don't, they won't. Tá a bá sá lọ káàkiri nílùú onílùú tá à ń sá lọ, gbogbo ìlú onílùú náà ti ń lé wa dànù náà. Tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, ta ló fẹ́ wá bá wa ṣe? Ṣé mọ̀? Ẹ ṣé. Wow. Ẹ ṣé o, ìyá wa amòfin Tinúadé. Ọ̀rọ̀ tòní ó ní agbára. Mò ń ka nǹkan kan, mo rò pé Barrister náà send kinní yẹn. Ibi tí àwọn ìlú tó ti displace àwọn èèyàn wa ní Kwara. How did we even get here? And kinní bí everybody ṣe ń sọ láti àṣẹ̀ṣẹ̀ máa sọ. Kí ló wá kàn tá a tún fẹ́ ṣe? Òun ìbéèrè yẹn, bàbá fẹ́ mú fẹ́ kẹ́yìn náà dáhùn sí ìbéèrè yẹn. Comparing gbogbo nǹkan tó ń lọ yìí, kí ló kàn? Shigan, Sherry, like I said, I will not, because what you have been said was very intelligent and very, very, very potent. There's something tí Barrister mentioned about on sorrow. Sherry, once on a kind of maternity or how to group people together and empower them. Ó ṣẹlẹ̀ ní Modákẹ́kẹ́ during Ọbádédọ̀yìn. They empower their youth in a very, very serious way. At that time, Sunday was a young boy. They were coordinated, and at the end of the day now, that war that would have turned OEU into military barrack stopped. So, like Barrister said, and he made a point that the time will come that will go now and organize people so they will not take leisure land away. That's a good point. So, which way forward? Awolowo something is just a matter of doing research and studying it. It's just what he did is what Awolowo is what Abiola did. Is what Tinubu perfected against him. It's about study on how to get put together and make sure you have unity to get where you are going. But right now, our new platform, because of the level of intellectuals on this platform, I need different views. And those different views are very potent to get to where we are going. So right now,
I realized many years ago, we said NCO what we fought. So we need some. But if you back on back on, so we are different levels. The wisdom and the research and the power but she's a lawyer. She has studied. The level of Barrister Ogedengbe is not my own level. He's a lawyer. He has done theology. And many of us on this platform. So it's a call now that can there be somebody to come out and say, now I want to let me do something. But one thing I find that we call it scientific engineering method. And the engineers, build up when they take the oxygen or all the material. They have been there before, the metals. Just know how to use them now, how to use what is happening around us to make them better. So my own conclusion is into silencing. It means a good one. Move. So now, but when we are now move now, we must move intellectually. We must move prepared. So it's time for us now to sit down, look at all our notes, what I want to do. And there's not to do anything. The population of Yorubas in Kwara State is more than Fulanis. Who is that person that can become a revolution like I would did in Action Group? With all Yorubas or Awoma from Nilori, education meeting, and she emirates. If you need to divide to two ways, something must have to happen at this time. We cannot keep quiet. Then, what can we do to garner our youth? It can be practicalized. We have done it before, but our machine, for the fact they fail one time, it doesn't mean they'll be failing all the time. We sit down and see what the advantage that again move forward. So we don't want show here is practicable. What can we do to make sure we have our own intelligence, our own people gathered together that can be watching over those places that will not happen again? You see? So our human bearing, we can scare them, we can drive them away. That land they are living to very diligent to where the people want to live. There must be Yoruba man to lost it like there will be somebody that will know. Okay, want to learn code ni ye wa o. Want to learn code ni Kwara State níbẹ̀ yẹn o. Ẹ má jẹ́ kan gba o. Kẹ́nìkan dé kó da camp síbẹ̀. Kó da kú síbẹ̀. All those things, they are not too much expensive. But we must move beyond. Bible says, faith without work is dead. We must move to action. We cannot have a meeting. After the meeting we have done, we have talked so much. Nobody is there now to have a committee, action committee to execute on it. And that's exactly what we need. So we cannot just keep on talking again. It's time for action. Otherwise, we're going to go back to what has happened before. When they destroy your empire, when they now, in fact, where we are right now is terrible. If not for some guys, I'm telling you, we will have gone back, we will have been very serious. And now the work has not stopped. So I believe action. I agree with you, Barrister Ogedengbe. What I've just said is clear and pointed, but these things we have achieved before. If you sit me down, I will tell you some informations. What they do. I'm on high school too, and so good. When empower it happened. It happened. Like that. And so many things happened. What the Lord did, that when he was in the prison, the Awesim was not destroyed. What happened? So it's a very big topic. And my point is, next thing we get united. Let's see some of us that have the passion. Passion the directorate is serious. Having meetings every Saturdays for a long time.
The passion, this is one of the directors, is enormous. We are not looking for any leaders now. We have leaders here. Any leader that's causing disruption, that they are not stable, they are reasoning, they are no leaders. We have them. It's about seeking for more and collaborating and using what we need to use to get to where we are going. And I believe that we're going to get there. And to say anything called eléyìí, I got a plan, can stop one, can scare one, can push one out. Il est avec tout dahoro yen ko bo dahoro. Omo agbodo ra le yen. If we can do it in Ota. About Adeboye, I mean other young people. I go to Lagos, I see what is happening. Those land must not be vacant for them. We must take them over. You see, to average land outside Lagos now, it's about 1,500. It's about 1,000 naira per plot. That's average in those states. Anywhere you go. Yeah. You see? Yeah, that's $100. Average. Some places are cheaper. And now when you get your own land, you secure it with fences. You are allowed to put your own security there to guard it. So it's not so complex as we are thinking. If they send them out of that place, we go back and get it back. One of us to get it back. And now everybody that want to go, they are no longer distance. I travel around. I want to drive. Láti Èkó dọ́sẹ̀ Èkìtì. Àwọn tí wọ́n lójú ọ̀nà, àwọn ìwà ni o. Oh, Salafia, many times my wife will be driving. She'll be driving. Oh, ìyá ẹlẹ́wà mọ́tò. Okay. Oh, and pastor. Oh, pastor, pray for her. Things are changing little by little. It's time now to take over. When they send them out, we go and get the land back. Get the land back. Let's have farms. Let's have those things. I can tell you, point by point, who have done it, and you too can do it. Sir. God bless you. Barrister Murawa, ṣé ẹ fẹ́ kí mo fẹ́ respond. Come on, you know. Mo fẹ́ respond sí nǹkan tí bàbá sọ ni. Ṣé rí most of the things tí bàbá sọ. I know he loves Yoruba nation, and I know this may be a dissenting opinion, and the fire burning within him is how to get things done. But one thing, Timothy Shonipe, theory is completely different from practical. And he did mention in a passionate way about this is not the time to relent, to up what we are doing. We do that all the time. Ṣé mọ̀ pé Yorùbá ní gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Sister Yemisi is here. She's very close to me, and rarely would a day gone by without talking. We do get reports. But I don't want to from sister and come bye. In Lagbaja so. Even within the organization, I want changes to Shelley. So we are aware. But Sherry, tí Abama wọ́n ní tí gíbá rorò wọ́n láti bá gbogbo wọ́n dẹ̀ sọ wọ́n ní ajá kò sí bó ṣe lè rorò tó kò lè sọ ojúlé méjì. Ìgbà ọwọ́ alájọṣe wọ́n ní àjọṣe òun lòògùn àgbà. Bàbá ẹ sọ nǹkan tí bàbá Adédoyin tó ń ṣe bẹ́ẹ̀ bá dira láti lo òyìnbó tí ẹ bá lọ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bá dé Nàìjíríà lénìí ní community yín, there are still some challenges that may be surmountable, some will not be surmountable. Tó jẹ́ pé effective gbogbo nǹkan tí ẹ desire yẹn, as a matter of fact, kọ́lọ̀ ń ṣàánú yín fẹ́ kó tẹ bá dé kẹ́ máa wò pé ẹ wò kán gbára wọn ní. Lóòótọ́ láti ṣe kíní yẹn rí. Tẹ́ ẹ bá mọ̀ lénìí máa announce ẹ̀. Ní ìdá tí ẹ ti rán ṣó ti rí kíní tó bá gbélé. Ní Agbekoya Peace and Unity Association of Nigeria has just changed their leadership. I don't think it's part of this. So I want to believe only protect Yorubaland. We work with them, and their presence is across Yoruba nation. Nínú ọmọ ẹgbẹ́ wọn, ẹ mọ nǹkan tí mo sọ
Totally, but I have problem that it will take a year to expel those amongst you that are bad salt. Ọdún kan là ń sọ̀rọ̀, là ń gbà bí ẹni gbàgbá. On this platform are old age pensioners. On this platform is Mr. Onigama, who's working right from the office. Mrs. Akwata is here. After working overnight, some are preparing to go. Yoruba ni ọmọ ọ̀dọ̀ náà, ó fi ọgbọ́n ṣe. Influence tá a lè ṣe, and history taught us. People like Makisela, Maria Makiba, a lot of them diasporans supporting those at home. And our desire and the vision we had was to be a bute. It's not to lead. We don't want to. We want Agbajowola fin soya, Kajoshe. So pé àwọn tó wà níbí, wọ́n list pẹ̀lú àwọn tó wà ní Nigeria. The organogram of a political party and self-determination are not always the same. Tabagama apply principle to politician, to self-determination. There will be a lot of conflicts. I beg again, Baba was on ground. Masokini Leni, Olonforoke, Matthew Oyekomi, Ogedengbe, the Obala, the late Obala of Ijeshaland. You make pẹ̀lú one short, this is a private talk. Money Baba, money ìpàdé tó bá yẹ kẹ́ pè, tó bá ń pè yín sí, money ṣe rí pàbùkù ni. Wọ́n ní tòótọ́ ni money olórí ogun kì í gbẹ̀yìn ogun. So these are some things that we are gbọ́dọ̀ máa ṣí àwọn èèyàn wa létí kí wọ́n ṣe àwọn olólùṣe bẹ́ẹ̀ ṣe máa wọ́n bá múdá ẹ pè wọ́n. Some of us have this others contact. Let's call them to do that which we think. The only way we can feel the loss, we can feel the need, to accelerate nǹkan tá à ń ṣe nìyẹn. But if tó bá yẹ pé báyà ká ní branches káàkiri, that's not what we are doing. Members coming and representing their own organization, fund. I think that's what we need to do. Maureen Kotenso, perfect, okay. But is it applicable to what we set out to achieve? Then, the most important thing also is this. We've seen it. We need to be careful the way we trend. Maybe because of international law. Even some of the times when we speak here, we mute. Come and incriminate, come and self-incriminate. Àwọn tá à ń help, mo ti rí ẹni tí wọ́n, bàbá, ẹnìkan tí wọ́n help tó dẹ̀ gba millions lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun barrister fún àfikún àti àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ yànnàná yẹn. Ọpọlọ yín ò ní jọba. Ẹ máa ní fún ìmọ̀ ní agbára yìí. Ìyálóde, mi mọ̀ bóyá ẹ wà ní ibi tí ẹ ti lè sọ̀rọ̀. Bóyá iná that was my last question. Ká wá lè fún àwọn èèyàn ní ààyè láti béèrè ìbéèrè nítorí ọjọ́ ti lọ. But tí ìyálóde ò bá sí níbi tí wọ́n ti lè sọ̀rọ̀, a lè tẹ̀síwájú. Ìyálóde, ṣé ẹ lè gbóhùn sáfẹ́fẹ́ níbi tẹ́ ẹ wà mà? Ẹ má bínú. Ẹ jẹ́ kí sísà mi kó dáhùn question mi ò ní lè sọ̀rọ̀. All right. Ẹ ṣe oníkèéjẹ́ wọ́n ti dáhùn títí wọn. All right. So. Sister Láwùmí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo fẹ́ fi nǹkan kún torí mo gbọ́rọ̀ díẹ̀díẹ̀ ó ń ta sí mi létí nǹkan tí barrister ń sọ nípa security nǹkan kan. So in addition to pé bóyá àwọn kábíyèsí kankan tán fẹ́ lọ bá àwọn ìjọba and all that tán bá ṣe o, and if not, a gbọ́dọ̀ fi àyè lẹ̀ fún ìjọba kankan láti sọ wípé òun fi ìran míì ṣe ọ̀ṣọ́ àbí ṣe security fún ìran wa. Àwa ara wa la gbọ́dọ̀ jẹ́ ká ṣe ìjọba fúnra wa. As in pé security
torí Miyetti Allah náà ń sọ wípé wọ́n fún ní authority over Yorubaland territory ní Kwara yẹn, even though àwọn tí wọn jẹ́ authority lórí wọn ní gbogbo other places the same thing náà ló ń ṣe, but how much more, because this is the effrontery tán máa lè ní náà ṣe lè sọ pé kán lọ gba ìbọn kúrò lọ́wọ́ àwọn aráabí yẹn, torí wọ́n ti mọ̀ pé tán bá ti wà defenseless kò sí nǹkan tán máa fi kó ojú àwọn. Ẹni tán dẹ̀ fi ṣe olórí wọn òun náà ló ṣe ọṣẹ́ yẹn. So àwa náà ká wá tún èrò ara wa pa, a gbọ́dọ̀ gbà kẹ́nìbọdì ìran míì kó wà lórí wa. Nǹkan tèmi fẹ́ fi kún nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé fún àfikún yẹn náà, ẹ pẹ́ fún wa o amòfin wa. Àsìkò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ ó ti wá sí òpin, ṣùgbọ́n abala tí a bọ́ sí náà ni ìbéèrè àti ìdáhùn, torí ọ̀rọ̀ ti tòní ó lè kẹ̀ǹkà, bó tiẹ̀ jẹ́ fídíò yẹn nìkan la wò tá a palẹ̀ ètò mọ́ lónìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, because ó kún fún it's deep, fídíò yẹn deep, tàbá ní kán máa yànnàná ẹ̀, àwọn wo ni àwọn wo kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So pé àbẹ̀rè kan àbí òmíràn ó wà ní ọkàn wa tí a fẹ́ béèrè, tó bá dẹ̀ ṣe àfikún náà ni, tí ò bá sí ìbéèrè bóyá a ní nǹkan kan kékeré màá fẹ́ ká gbóhùn sí afẹ́fẹ́ nípa nínáwọ́ ọwọ́ ẹ̀rọ, so kó lè wà ní ètò, a lè wo ẹni ta ló kọ́kọ́ náwọ́ tiẹ̀ tí a lè pe irú ẹni bẹ́ẹ̀ láti béèrè ìbéèrè tí wọ́n bá fẹ́ béèrè, bóyá lórí níta gbéyẹ̀wò lónìí àbí àwọn ìta ti gbéyẹ̀wò ní ẹ̀yìn wá pàápàá ti tòní. So àwọn panelists wọ́n á lè dáhùn ìbéèrè yẹn. Tàbá rí nǹkan tó rú wa lójú tí a fẹ́ kán tan ìmọ́lẹ̀ sí, àsìkò yẹn ni a dé ìbáyìí, abala yẹn ni a wà báyìí. So maybe for few minutes kó tó di pa round up ètò kí oníkálukú lè máa lọ. So over to everybody. Bóyá barrister dẹ̀ ní nǹkan tí wọ́n fẹ́ fi kún àbí tán fẹ́ sọ, the floor is open too. wọn ò mọ̀ bẹ́ẹ̀ rọ́wọ́ mi dáadáa, èmi ti náwó náà. Dáàdi mi ìrọ́wọ́jú o ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. ọpẹ́ kó tó anyway ẹ ṣeun, ẹ kú iṣẹ́ takuntakun, mo sì ń ṣe gbogbo ẹ̀ náà, kò tí ì fi kìnní hàn gbogbo ẹ̀ barista ọ̀fun. bí akẹ́ ẹ gbé dáàdi sí spotlight. kìí ṣe àmọ́ wọ́n ti mú ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ gan-an ni, to be honest, bó ṣe ká gbogbo wa lá tá à ń sọ̀rọ̀ látàárọ̀, ọlọ́run aláàánú yóò máa tọ́jú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ìbéèrè ìsókè náà ni pé ǹjẹ́ àti ẹ̀lẹ́ni tó wá láti Kwara níbi mítìn wa lónìí ló bá mi ètò, bóyá wọ́n tiẹ̀ lè pelé, bóyá tí wọ́n ti gbọ́ kí wọ́n tiẹ̀ sọ fún wa, torí bí nǹkan báyìí bá ṣẹlẹ̀ mi máa ń sábà pe àwọn tó wà nílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ẹ̀yin tẹ́ wà ń di ọ̀rọ̀ kí n bò ní nǹkan ti rí. Ǹjẹ́ bá mi ètò wà ń tòsí tàbẹ́ lómi ìtọ́ wá láti Kwara? Bá mi tò, mo ti pe nọ́mbà wọn títí wọn ò gbé. Ẹ jọ̀ọ́ ẹni tó bá bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹni kan contact wa, ṣáàṣẹ wọn ni, ṣínú bí wọn ni, ṣàlàáfíà náà wà, ṣé wọ́n sick. It is very important that we haven't had nothing from him láti May láti gbọ́dọ̀ bá mi tò. Mo ti pè wọ́n randomly. He's not answering his phone and his text messages.
I hope pé àlàáfíà náà wà. Ẹ jọ̀ọ́ ẹ tó bá Okay. ní contact wọn. Yeah. Thank you. Ẹ ṣeun torí pé wọ́n mọ̀ á mọ̀ pé béèyàn ti ẹ̀ gbélé ibi téèyàn ti wá wọ́n mọ ìtọ̀sẹ̀ ẹbẹ̀ ju àwa tá à ń sọ̀rọ̀ lọ torí gbogbo àwọn tó wà ládùúgbò òkè ọdẹ wọn gbogbo wọn náà láti bá lọ iléèwé rí so nítorí kámílà torí orí YouTube lèmi tiẹ̀ ti kọ́kọ́ wo gbogbo kínní ìtẹ́lẹ̀ tó sì kámílà pé nínú láyé ìjọ́un bógun bá fẹ́ ńgbà àwọn Fúlàní ń bọ̀ báyìí àwọn ọ̀gágun Ìbàdàn ó pe àwọn ọ̀gágun ibì kan ẹja lọ pàdé wọn ní ìsìn gbogbo wọn kàn dákẹ́ àti ẹ̀gbọ́n tó ń lọ ọkà yàn láò. So that's all I have. Ẹ ṣeun gan ẹ kúṣẹ́. Ẹ ṣé dáàdì. It's very sad. Olóòtú ní ṣé mo ní nǹkan tí mo fẹ́ fi kún mọ́ ní. Àwọn Oríyọmí Hamzat wọ́n ṣiṣẹ́ takuntakun. A dúpẹ́ pé wọ́n gbé jáde wọ́n lè jẹ́ ká mọ̀. Ọlọ́run á máa tú àṣírí èṣù. Kì í ṣe èṣù ìjọ Àjàyí Crowther ni mo ń sọ kó ń ṣe èṣù ti ṣẹ̀ṣẹ̀ wá o. Èṣù ti ṣẹ̀ṣẹ̀ wọn náà á máa tú àṣírí wọn. So a dúpẹ́ pé a ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. And most especially my message to àwọn tí wọ́n wá sórí Yomi Hamzat bóyá fídíò yìí dọ́dọ̀ wọn àbí ẹnìkan gbé sí wọn létí ni pé ẹ dira Yorùbá ẹ dira and messages fún gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ má jáde lásán mọ́ o. Nílẹ̀ Yorùbá oògùn ìkà ló ṣìpù jù. Oògùn ìkà òun ló bíntín ni bóyá kan sọ̀yàn lọ́ta nǹkan kan gbogbo ẹ̀ àbí kan lù lórúkà lùwó nǹkan kan ó cheap. Ẹ ṣoògùn o ẹ̀yin tí ẹ lọ́mọ ẹ jẹ́ kí àwọn ọmọ yín ẹ ró wọn lágbára o. Ẹ̀yin lè ní ọmọ yín òun ni ọ̀la. What is the point tí wọ́n bá pa ògo ọ̀la yín níṣojú yín nísìn? You've seen it in that evidence. Wọ́n yìnbọn lu bàbá wọn ṣaládàá. Wọ́n pa ọmọ ẹ̀ méjì. Ìbànújẹ́ ni fún òun nìkan kọ́ o, fún gbogbo ọmọ Yorùbá. You owe nobody any explanation for how you live your private life. It's yours. So tó bá rí yín tẹ lùgbàtẹ́ àbẹ́ ṣe pé kinní kan wọ́n ní tí ò bá sí nǹkan tó ń lé àgbàlagbà nínú òtútù tó ń làágùn tí ò bá ní nǹkan tó ń lé ó ní nǹkan tó ń lé. Ẹjọ́ tí ò bá nídìí wọ́n ní obìnrin kì í jẹ́ kúmólú bẹ́yìn bàbá wa àti màmá wa ti sọ fún wa nìyẹn. So my message to the entire Yoruba people is ẹ padà sílé. Ẹ padà sílé. Ẹ má jẹ̀bi ara yín o. Báwo lè ẹ ṣe lè jẹ̀bi ara ẹ̀? Ọmọ tá a bí lọ́jẹ̀ tí ò máa wo ṣe. How do you begin to tell your ancestors pé ilẹ̀ tẹ́ fún wa àmà láàkan pa wá tán níbẹ̀ o? Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So bá ṣe máa ń sọ Yorùbá jí á ti sùn bá ṣe ní kẹ́ jí ẹ dira o àìrìn jìnnà láàrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ ṣé ògùn sì ṣiṣẹ́ mọ́ kò sẹ́ni tó mọ̀ mọ́ no àgbà ọ̀tọ̀ lórílẹ̀ o. You seen it in that video. Èèyàn bíi méjì náà identify pọ́n yìnbọn lò tí ó affect wọn. Ẹ lè wá imagine pé there are more people. Then fún àwọn bàbá wa tó tún ṣe oògùn ọ̀nà méjì ni offensive and defensive. Ẹ ti ṣe defensive ẹ tún múra sí offensive náà. Àsìkò tá a gbọ́dọ̀ bára wa sọ lélẹ̀. Bàbá wa General Kúnlé Tóògùn wọ́n làwọn sọ fún wọn pé ẹ kó kíní ọwọ́ yín sílẹ̀. Wọ́n dẹ̀ gbà àṣẹ inú àwọn kọ́tà àwọn bàbá wa fi sílẹ̀ nìyẹn ó lè ṣì wà lórílẹ̀. Ṣùtẹ́ bá ti ń ṣe offensive ẹ máa ṣe defensive fúnra yín. Bọ́n ṣe ṣáyín làdátàn ṣe gbogbo ẹ̀yẹ kọ́ máa bára wọn jà kéde mú wọn. Ẹ rìn jìnnà kẹ bá àwọn àgbàlagbà kẹ bá wọn wọwọ́ ẹ fọwọ́ yín kẹ lè rí tàgbàlagbà ṣe. Wọ́n lè ní tọmọdé bá mọwọ́ wẹ̀ á bá gbàjẹ àgbà onítán lórílẹ̀ Yorùbá o. And ẹlẹ́dàá Yorùbá tí ó fi ìran jagunjagun tí àwa náà lè rí fáàsì lẹ́ni tó fi jíǹkí wa. Ọlọ́run wa sọ agbára dọ̀tún lẹ̀ Yorùbá tí ó pé alágbára tún dìde. Àwọn bíi Kúrúnmí Ìjàyè
bíi lísàbí ẹ̀gbá, bíi ògúnmọ́lá, bíi látòòṣà, bíi ọ̀nàrò ọ̀fìlàrò, àwọn bíi kùkúyè ọ̀fọ̀ǹdó ọba obìnrin, àwọn bíi progenitor tèmi ògèdèǹgbé agbógungbòrò, àwọn bíi látòòṣà tẹ gbọ́ nìkan nínú àwọn ọmọ ẹ̀ few weeks ago. Ẹ dìde, gbogbo ìran aládé, ìran jagunjagun ni wá. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bàjẹ́ o, gbogbo wa la ní responsibility. Onítàǹkan wọn ní ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa. One of the ipò is to protect ourselves, community and the Yoruba nations. So ó jẹ́ ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú lẹ́nu. Thank you very much, Olóòtú. Thank you. You have said well. Thank you so much. Thank you. Thank you. Nígbà tí kò sí ìbéèrè mọ́, ó túmọ̀ sí pé ìpàdé tòní ó ti wá sí òpin nìyẹn. Kí Elédùà kó ṣọ́ wa ju ọjọ́ mẹ́jọ lọ. Mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Wọ́n máa bá wa ṣe ìdúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ pé lónìí. Àwọn apéréte la bẹ̀rẹ̀, wọ́n 1, 2, 3 àtúpọ̀ sí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Thank you very much. Arákùnrin Kọ́ládé Thomas. Babolówó. Arákùnrin Kọ́ládé Thomas. Ọlọ́jà màlà. Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Babolówó ni ẹ porúkọ wọn nìyẹn. Ó náà mo ṣe fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n. Hello. Babolówó nìyẹn. Mo dìde lọ sí restroom. Kí lẹ fẹ́ kí n ṣe ẹjọ́ mi ò gbọ́. Kitchen lẹ lọ kitchen. Lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa lónìí fún ìpàdé. Ọ̀rọ̀ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú pé ẹ rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta iṣẹ́ gbomi díẹ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí gbogbo àwọn tá pè tán wá. A dúpẹ́ lọ́wọ́ bàbá Pastor Raphael Adébáyọ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyálóde, àwọn panelist wa, mi ò ráwọn panelist wa, gbogbo àwọn tá pè tán wá. Ìpàdé wa bí oyin ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ má gbàgbé pé a máa ń dáwó, owó la need láti máa fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí. Kẹ́ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run náà ràn yín lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá pè tán wá àti Sísá Yẹ́misí àti everybody tán wá àti Mama Oyèlọ́lá àti Bàbá Oyèlọ́lá àti Miss Winiran. A dúpẹ́ lọ́wọ́ wọn náà àti Barrister Ògèdèǹgbé. Jẹ́ pé àwọn púpọ̀ ló máa ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. So ó kù díẹ̀ fún mi kí n tó lè ráyè máa wà pẹ̀lú yín dáadáa. So ẹ jọ̀ọ́ tó bá dé ọ̀sẹ̀ tó ń bọ̀ Ọlọ́run má kọ̀ àtúnrí wa o. So ó dàbọ̀. Ẹ ṣé gan ni. Mo láìkí Yorùbá tẹ̀ lò yẹn, Ọlọ́run má kọ̀ àtúnrí wa o. A lè rí wa lágbára ìjọba ẹ̀. Àmín. Ó yẹ kí n wá open notebook kan sí kí n máa mú nǹkan tẹ́ bá ti ń sọ kí n máa kọ́lẹ̀. Okay, Sísá Tinú sọ pé mi ò gbọ́ Yorùbá dáadáa náà. So wọ́n láwọn máa ń rẹ́rìn tí n bá sọ Yorùbá mi. So God bless you. Ẹ ṣé gan. Ẹ ṣe ẹ kú pàdé o, mo gbọ́ tí yóò tún bẹ̀rẹ̀. She